ẹ̀yin ọmọ nàìjíríà ẹ jogun omi awuyewuye ó ń lọ lórí ọ̀rọ̀ ààrẹ Tinubu tí wọ́n rìnrìn àjò wọ́n pọ̀n lé ìrìn àjò ọlọ́sẹ̀ méjì tán sọ wípé àwọn ń lọ fún working leave. Òfin sì fìdí ẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ wọn Báyọ̀ Ọ̀nànúgà ṣe sọ wípé ó wà ní òfin. Kò sì sí òṣìṣẹ́ tí òṣìṣẹ́ náà gbogbo ibi táwọn náà ti ń ṣiṣẹ́ wọ́n máa ń fún wa ní líìfù àbí n tó wá fa àmọ́kòmọ́rò náà ni pé àwọn ọmọ Nàìjíríà ti ń sọ̀rọ̀ àkọ́kọ́ gbọ́ ti Ọmọyẹlé Sowore ó sọ̀rọ̀ tó pọ̀ ṣùgbọ́n kókó ibi tá a ti rí mú gangan tó sọ ni wípé ṣé èèyàn tí òṣìṣẹ́ àmọ́ lọ líìfù yàrá wò pé sáàrẹ Tinubu náà lọ ń bá wí tó ní òṣìṣẹ́ ládùúrú sẹ́tàrẹ náà ṣe tí ó gbọ́ nínú presidential speech níbẹ̀ náà lẹ́lòmíì tó sọ ó ní fuel ó ní 1,002 per litre ó ní exchange rate sí dọ́là ó ní 1,690 ó ní local rice di 1,008,000 inflation 50%. Ó ní ní gbogbo eléyìí náà ó ní wọ́n tún ń lọ sí UK ó ní kí ló dé tí wọ́n lọ Badagry kó lọ sínú àwọn pápá nínú àwọn jù níbi tí wọ́n gbé àwọn àgbọn sí kọ́rè mọ́ gbóhùn ẹyẹ ó súnmọ́ nature bíi ti bàbá wa Wọlé Ṣóyínká. Bẹ́ẹ̀ náà lẹ́lòmíì sọ ó ní òun ò tiẹ̀ mọ̀ bóyá orílẹ̀-èdè Nàìjíríà gan bóyá ó wà ní ètò rárá. Wọ́n ní sẹ́ni tó kàn ní kí pírẹ́sidẹ́ǹtì kan mọ́ kúrúsù gírí èèyàn wà á fòórò yìí kó mọ́ kó lójú èèyàn ra odidi presidential jet ẹ̀ wà níjẹ́ ògùn ẹ̀ ń tanra yín. Ààrẹ Tinubu ń fi yín pa ẹbẹ́ yẹn dìbò fún wọn ṣé wọn kìlọ̀ fún yín fún ara wọn láwọn ló kàn ẹ̀yin náà sì fọwọ́ sí kí wàá lẹ̀ ń ṣàwuyewuye fún. Bẹ́ẹ̀ náà ni èèyàn kan sọ ó ní Òbùdù ranch dáa ju ibi tán lọ ó ní tán bá da owó yẹn sínú ẹkọ́nọ́mì Òbùdù ranch ó ní yóò tún ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Àwọn èèyàn sọ̀rọ̀ tó pọ̀ o bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ṣe atótónu lórí ẹ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀yin tilé o wọ́n ní ẹ bá wọn dárúkọ olórí orílẹ̀-èdè kan tẹ́ ẹ mọ̀ tó jẹ́ gbajúgbajà olórí orílẹ̀-èdè ni o tó wá ṣe vacation Nàìjíríà. Èmi ò tí ì rí o àgbà tí Jelly Rollins sáwá tó wá bá Ọbásanjọ́ mo ò tí ì rí olórí orílẹ̀-èdè tó wá ṣe àbí bóyá tá a bá gbọ́ sá. Àwọn olórí orílẹ̀-èdè Áfíríkà náà lè mọ̀ wá Nàìjíríà ẹ̀ mọ̀ pé Nàìjíríà is one of the Nigeria is USA in Africa fún àwọn ọmọ Áfíríkà. Òbùdù ranch náà lẹ́rí tí wọ́n ń ṣòye wọ́n ló dá nature ọbẹ̀ dá afẹ́fẹ́ àlàáfíà ní ó fẹ́ sí yàn bẹ́ẹ̀ wọ́n lè wò lè kílẹ̀ ń wá lọ UK ṣùgbọ́n wọ́n níbi tí ìṣúra èèyàn bá wà lẹ́mí rẹ̀ wọ́n ń wà o kí ni ìṣúra tí ó wà lọ́kàn ààrẹ Tinubu tán fi ń lọ sórílẹ̀-èdè UK gan. Ìlera nìṣúra ẹlòmíì wọn ò bá rẹ wí o ẹ ṣàjẹká ààrẹ tọ́jú ìlera wọn jẹ́ kán tọ́jú ara wọn kán fowó yín jẹ̀gbádùn. Ó dá orí ìròyìn lérèfé náà lẹ́wà lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby mi àtàyá náà ní o níbà ìwọ̀n wà mọ́ gbé níbẹ̀ ní abala ìròyìn lérèfé fọ́nrán yìí àfihàn yìí lánàá lórí àwọn ọmọbìnrin kan ní Libya tán láwọn wà nínú àmọ́ wọ́n fi wọ́n síbẹ̀ ẹlòmíì ní 12 years rè ẹlòmíì ní 10 years rè ṣùgbọ́n fọ́nrán yìí ti wá jàdọ́dọ́ ìjọba o sẹ́mọ̀pá náà mẹ́nu lé lánàá pé ìjọba Nàìjíríà ò ní dán lóhùn wọ́n sì láwọn ọmọ Ìgbò ló pọ̀ jù ń bẹ̀ táwa ló sọ̀rọ̀ á tẹ fọ́nrán ìyá wa. Fídíò ìyáàfin Àbíkẹ́ Dábírí olórí àjọ àti ẹ̀ka NIDCOM tó ń ṣàbójútó fún Nigeria diaspora náà rí Libya diaspora ní Libya wọ́n ní wọ́n ti gbìyànjú wọ́n sì ti dóòlà ẹ̀mí àwọn ọ̀pọ̀lọpọ̀ nú wọ́n ní ṣùgbọ́n ṣàdédé làwọn tún rí wípé wọ́n tún lé sí i làwọn àwògbé sọ tún padà lọ ní làwọn ń bẹ ìjọba pé ẹ̀rẹ̀ tún wọn kó kẹ́ ẹ̀ kọ̀ǹfàmù bóyá àwọn tẹ́ ẹ kó lọ́jọ́ sí náà tún ti padà lọ ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ìyáàfin Àbíkẹ́ Dábírí. Now, some time ago, the Chief of Defense Staff actually helped us to bring back some girls, almost about 40, in a C-130. We have identified some of those girls as some of those girls that were brought back that time. And they found themselves back in Mali. It's shocking. So in as much as President Bola Ahmed Tinubu has instructed that anywhere Nigerians are stranded, we have to ensure that they are back, it's also wrong to commit crime and criminality. So the Office of the National Security Advisor is in charge of the multi-agency team on evacuations, and the Office of the NSA has been bringing back, people, those who committed crime, finished serving their sentences, those deported, those stranded, and they're coming back. So we want to appeal that, we need to obey laws of other countries. Crime and criminality and irregular migration is very deadly now.
And as much as the mission in Mali is working on trying to see as many people as they can be brought back, please, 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 for all of you bloggers, influencers, help us to appeal to Nigerians that, you know, where you're running to is even worse than where you're running away from. ṣé ẹ ti gbọ́rọ̀ lẹ́nu wọn wọ́n ní kí gbogbo àwọn blogger àwọn journalist àti gbogbo ẹ̀yin tẹ́ ń lo ẹ̀rọ ayélujára kẹ́ fi mọ́ báwọn ará yín sọ̀rọ̀ pé kán yé sá kiri mọ́ kí náà ń wá kiri wípé n tó wà tán ń wá lọ Sókótó ó wà lápò Sókótó wọn àti wípé ibi tán ti ń kúrò ó sì da inú ọ̀run náà ti ń kúrò inú paradise wọ́n wá ń wọ inú náà lọ wípé from fry pan to fire ní ìrìn àjò wọn wípé Nàìjíríà sì da ju ibi tán sá lọ ẹgbọ́n Libya mọ̀ dáa pẹ̀lú gbogbo ogun tó ṣẹlẹ̀ ń bẹ̀ ẹ fi Nàìjíríà wé Libya àbẹ́ fi Libya wé Nàìjíríà náà ẹ̀bọ́n èwo ni kẹ́ èwo ló dáa jù ń bẹ̀ ṣé àwọn ọmọ Libya ń jẹ̀yà báyìí ṣé bá ọmọ Nàìjíríà náà ń fi ìyà jẹ sá àwọn ọmọ Libya fúnra wọn ń jẹ̀yà báyìí wọ́n ní kí lẹ́ ń sá lọ fún ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sá lọ yìí tẹ́ ẹ bá ní kí n sọ ọ̀pọ̀lọpọ̀ wọn Libya kan náà ń lọ o wọ́n wà in transit ni o wọ́n rí kọjá lọ wọ́n ń lọ Europe wọ́n fẹ́ gborí omi. Ó dà báyìí ẹ jẹ́ kọjá sí ọ̀dọ̀ àwọn àmì o wọ́n ti kó ìwé ẹ̀rí jọ rẹpẹtẹ o ìwé ẹ̀rí tán lè fi ṣe àyẹ̀wò fún Ruth Ògúnlẹ́yẹ níbi tí Ruth ti fẹnu ara rẹ̀ sọ wípé wọ́n ṣàyẹ̀wò fún un lóòótọ́ ṣùgbọ́n ó ní ò bá nǹkan kan jáde ó ní òun wà ó lára àwọn yá lákọ lòun wà bí ìbọn ṣùgbọ́n àwọn àmì ti wá jáde wọ́n sì ń fọgbọ́n ọgbọ́n kìlọ̀ fún Ruth wípé ó ń bà wọ́n lórúkọ jẹ́ o pé tó bá fẹ́ kí àwọn yẹ̀yẹ́ òun àwọn ó tú gbogbo àṣírí rẹ̀ o làwọn ẹ̀wá ní ẹkúkú tú àṣírí rẹ̀ wọ́n kó ìwé ẹ̀rí jáde ìwé ẹ̀rí tán fi yọ ń ṣẹ́ bẹ́ẹ̀ náà ni ìwé ẹ̀rí tí wọ́n fi ṣe àyẹ̀wò àrùn ọpọlọ fún wọn wá sọ rìsọ́ọ̀tì ẹ̀ fún wa ẹnu Ruth láti gbọ́ rìsọ́ọ̀tì kí ló dé tí àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin tọrọ tó báyìí tí wọ́n sì ń wò ó ràn abájọ tí kan nú wọn gan ṣe sọ̀rọ̀ sí verydarkman níjẹta tó ní ọ̀rọ̀ òun àti bobrisky ò já mọ́ nǹkan kan ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ẹ̀rí bọ́n ṣe yẹ̀yẹ́ wọn náà lánàá ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ọ̀gá iléeṣẹ́ ológun iná ká wá yànnà náà ọ̀rọ̀ wọn. Ruth Ogunleye has a serious issue here, a medical issue here, and we feel that as she being one of our own, we cannot just throw her out into the larger society. What do we have to do? We have to intervene. That was why we actually sent her for medical evaluation to an independent body, not in the Nigerian army any longer. And that evaluation came up with a report. The military police report, investigation report also came up. That is why we are at this juncture today, to let Nigerians know the truth, the facts about this matter. Thank you. If you recall, in the course of this press briefing, I mentioned that we considered her health situation. There is what we call medical inconfidence. I don't know if there's anybody from medical here. There's what we call medical inconfidence. We have exercised very serious restraint and decorum by not throwing the document out to the public. However, the National Hospital is a very well-known establishment to all of you. And if you want to conduct further investigation, please, you are free, you are at liberty to visit the National Hospital. We have conducted our investigations, and we have brought the findings of our investigation before this press briefing this morning. So if you want to conduct further investigation, please, you are at liberty to do that. So let me make it abundantly very clear that ex-Private Ruth Ogunleye was never abandoned. That is why it took this long before we got to this point. And I just told you that even when she claimed that her salaries were not paid, her salaries were paid. We had the proofs. The minister came around. We showed her evidence of payment of her salary. And that shut down that argument. And then we proceeded to the next step. Okay, let's establish the medical condition of this person. And then we said, okay, we are not going to do it ourselves because we know people will say we're biased. So go to an independent body. That body, that establishment is there. And I've just told you that you're at liberty to go to that body. Mental human right of accessing the social media. We're not going to do that. That's why we are bringing this issue back to you. She called on Nigerians to intervene. And we have also come to call on Nigerians to do what? To intervene on behalf of the Nigerian army. We cannot say because somebody had come up to make allegations, we should swallow it hook, line, and sinker. Anybody could make allegations. I remember in the Bible, Potiphar's wife falsely accusing Joseph of what? Of adultery that he did not commit. And he was sent to prison. But because of God's intervention, Joseph came out of that prison. So we're not saying that we're going to deny
ex-private Ruth Ogbeni have fundamental human right of accessing the social media or any platform she wants to access. No, we're not going to do that. But what we are saying is that Nigerians must listen as a matter of understanding. Listen to your troops. Listen to the Nigerian army. The Nigerian army is the people's army. She has accused us, yes. We haven't said we wouldn't listen to allegations. We listened to allegations. We told Nigerians that we were going to get back to you. And today, that is exactly what we are doing. So we should go back to the media. You all have your social media handles. Go back and tell Nigerians what we have tell the world what we have said. And if you want to conduct further investigation, I've told you, the establishment, the National Hospital is there. Go there and find out what happened. Yes, I'd like to show you a number of documents here. Here we have the discharge certificate of ex-private Ruth Ogbeni. We also have reports from the National Hospital about her mental health. So if you have questions, you could please proceed with them. Thank you. Investigation without involving the parties who are aggrieved or those who are alleged in the course of the investigation. So definitely, Ruth Ogbeni was brought to Abuja here, where she had an interaction with investigators. And when she was taken to National Hospital, I actually went there with the Minister of Women Affairs, and I saw her. In the course of my press briefing, that recommendation was based on the findings about her medical health, or mental health, so to speak. And like I mentioned, the army, being empathetic to its own, decided to say, okay, let us administer treatment, let us give treatments to this lady, rather than just throw her out or ease her out. And that was exactly why she remained in the system, and attempts were being made to ensure that she was restored to normalcy and continue in service. Ex-private Ruth Ogbeni was not dismissed. She was discharged. Okay, so you need to get that right. Now, the fact that she had a mental issue, medical issue, so to speak, made it look like, okay, we don't want to throw this person out. So we need to do what? To intervene by doing what? Getting her treated. In the course of this treatment, we had to send her for medical evaluation. In the course of the medical evaluation, the investigation was equally going on. This made it to take some few months before we came up with this response. We couldn't have just, considering her status, we couldn't, like I told you, I went to the National Hospital, I was there with the minister when she visited, the Minister of Women Affairs when she visited, and I even interacted with her, okay? So we had to take time. If you want to be thorough about investigations, grievous allegations have been made about sexual harassment, about intimidation, about being locked up, about being abused, about threat to life, and you think it should take just 2 months or 3 months? Parties have to be involved. Parties have to be investigated, have to be questioned. All the parties involved have to be invited. They have to be scrutinized. Okay? So investigation is not what you do haphazardly and throw out reports. No. I think we have been very, like I said, we have exercised very serious institutional restraints and decorum in handling this matter. That is why the army only responded by telling the public at the initial stage that we are going to look into these grievous allegations and, of course, do what? Investigate. Today, we have arrived at that juncture, and we are bringing it back to the public. I think you should commend the Nigerian army for this, please. Thank you. All right, if you notice, the post when I make about 30-40 minutes ago, Instagram don't bring them down. And also, I did receive a lot of attack on my Facebook account and also on my Instagram account since when I released that voice note of Bobrisky, when Bobrisky called a lot of names, you know, and exposed a lot of corruption where they the correctional facility and also on the EFCC. So since we say the team don't cast, it be like say they can start to fight me back. And also a lot of other people too, they fight me. Anybody when I don't cast, ever since they always try to report my account. So currently, they are trying to bring my Instagram account down. A lot of report on day. And also on Facebook too. Like even these 2 posts, especially this post when we say that voice note I release and also when I even go House of Rep. Imagine Facebook flag those 2 posts. So they currently look for a way to bring me down. But anyways, I go start to the post now for the very dark man. That's my new account. Anyway,
yes onáà ti gbọ́ lẹ́nu iléeṣẹ́ ológun yẹn ọ̀gá wọn gbé ìbò mo gbádùn tán sọ náà wọ́n fẹ́ mọ̀ confuse mi ṣùgbọ́n Yorùbá náà ló ní agbẹ́jọ́ ẹnìkan dájọ́ àgbà òṣìkà ni àti afárí apákan sí ẹjọ́ ẹ jẹ́ káwa náà ní sùúrù gbogbo investigation ọ̀rọ̀ wọn ti ní káre ṣe investigation níbi tí Ruth tó ti rèé ṣe àyẹ̀wò torí tá a bá fi emotion ṣe kínní lóòótọ́ á dà nǹkan rú àbá nǹkan jẹ́ o ẹ jẹ́ ká gbọ́ both party o lóòótọ́ kò sẹ́ni tó fẹ́ fi gbogbo ara gba iléeṣẹ́ ológun gbọ́ ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tán sọ̀dà alẹ́ yìí ààyè ìwádìí wà ibi tán dárúkọ yìí ẹ̀wọ̀n kan tiẹ̀ lè mọ́ sọ wá ní ẹ̀wọ̀n lè ti lọ ṣáájú bẹ̀ wọ́n lè ti lọ ra bẹ̀ pa kí ló dé tí àwọn èèyàn tán ran Ruth lọ́wọ́ wípé ó yá jẹ́ àmú ọ lọ síbòmí ká lọ sí evaluation fún ọ bá a bá sì bá bẹ́ẹ̀ a jẹ́ wípé ìwọ náà a jẹ́ pé gbogbo eléyìí tó ń sọ yìí a jẹ́ pé torí pé òun ṣe gánagànà ni bóyá kò mọ̀ tí ń sọ. àlàfo ti wá yọ ọ́ lẹ̀ báyìí fún evaluation ẹ lè ṣe privately kí àwọn ẹbí Ruth náà àwọn ẹbí ẹ̀dá kan náà jáde kan ràn lọ́wọ́ gbogbo ẹ̀sùn tí àwọn káńtà ẹ̀sùn lálẹ́ pé léyìí tí iléeṣẹ́ ológun fi kàn padà báyìí kan náà jáde kan proof ẹ̀ fáwọn ọmọ Nàìjíríà ọmọ tó bá sípa lòbí ẹ̀ ń gbé káwọn òbí ẹ̀ náà kan gbìyànjú díẹ̀ káwá wo ń ta àwọn ọmọ Nàìjíríà ó sì sí bàbá ní dìde ó dáa ní rí jù báyìí lọ lórí ìròyìn lérèfé o ní fún tàṣálẹ́ yìí lónìí ọjọ́ kẹta ní oṣù kẹwàá ọdún 2024 wọn ò wá mọ́ transfer yín sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn àṣálẹ́ yìí lẹ́kùnrẹ́rẹ́ báyìí ẹ bá yọ ẹ bá pín kó kálé kó kákó ẹ mọ́ bá kọ ìmọ̀ràn yín sábẹ́ kọ́mẹ́sì ẹ̀sán pàápàá jùlọ lórí ti ọ̀rọ̀ Ruth Ògúnlẹ́yẹ bẹ́ẹ̀ náà la tún nídìí ìmọ̀ràn yín lórí ti ààrẹ tó rè gbọ́lùdé wọ́n rè sọlídé ọlọ́sẹ̀ méjì kí ló dé tán kúkú gbéjọba lẹ̀ fún igbákejì wọn fún ọ̀sẹ̀ méjì yẹn tó jẹ́ pé wọ́n tún láwọn fẹ́ máa ṣiṣẹ́ láti orílẹ̀-èdè UK ó ṣe jẹ́ UK náà gbà lọ kí lẹ́yìn rí sí èmi ò rí nǹkan kan sí kò síbi tí ó bá wù wọ́n kan lọ no space kan lọ no moon kan rí ìwo satellite Elon Musk kò kan àwa kò káyé tí Nàìjíríà bá ti dúró re tí Yorùbá sì kú òun bẹ̀ gẹ́gẹ́ ń táwà fẹ́nu àlàáfíà láfẹ́ fi pọ́ọ̀tì ẹ̀ ó dá ẹjẹ́ á nìṣó lọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ má bá ń ká lọ. ọpẹ́ ló yẹ f'Olùgbàlà ìyìn fún mẹ́ta lọ́kan tó dá wá sí dọjọ́ òní àfògo forúkọ rẹ̀ kọrin ògo ẹ orin ayọ̀ la fi wọlé orin inú ìwé hymns kns ni mo fi wọlé lónìí bó lójú ọjọ́ lọ́dọ̀ yín sí àlàáfíà ní sàlà ni mo bá yín. àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún sọ ẹ̀mí wa di wákàtí ọ̀wọ̀ èyí náà ni olùṣọ́ àgùntàn wa àwa kì yóò ṣe aláìní ó mú adúbúlẹ̀ àwọn mùsùlùmí gan mọ̀ kò sẹ́lẹ́sìn tí ó fẹ́ mọ̀ Psalm 23 adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tá a fi wọlé rí ó dá o láìdé ìrìn pẹ̀lú láìbókò lọ́lé olóró ẹ̀jẹ̀ wa mọ̀ gbé yín débẹ̀ àwọn àkórí ìròyìn tá àyà ti kólẹ̀ sórí tábìlì mi àwọn gbáǹkọ́gbì ìròyìn bẹ́ẹ̀ náà ni àwọn ọ́pdéètì lórí àwọn ìròyìn tá a ti sọ láti jẹta mánàá gbogbo ẹ̀ náà ó kún sọsọ sínú àwọn àkórí ìròyìn lónìí àkọ́kọ́ tá a kọ̀ mọ́ mẹ́nubà ó ní ẹ̀ ń retí kí ní kẹ́ bá ń pín àwọn ọmọ pẹ́ bá ń pín kò ní ìdí kí n túnṣe mọ́ sọ pé kẹ́ bá ń pín mo mọ̀ wípé ẹ mọ́ bá mi pín ẹ mọ́ bá mi tẹ̀síà àjọṣe wa ní èmi gan kọ́lẹ̀ ń bá pín à ń bára wa pín nítorí ẹ̀yìn náà lábala ń bẹ̀ a sì dúpẹ́ àwọn èèyàn tí ń kàn sí mi pé lórí abala tuntun tá a ṣe dálẹ̀ yín abala kọ̀ǹfàmù ẹ̀ wọ́n náà gbádùn ẹ̀ wọ́n ní àwọn láìkí ẹ̀ mo ní èmi náà láìkí ẹ̀ o gbogbo ìròyìn tí ò bá sá ti dá yín lójú pé èmi náà bá rí lè tí ò dá yín lójú wọn ò fi tó yín létí. ó dá àwọn àkọ́kọ́ ní àwọn ìròyìn tá a kọ̀ ọmọ gbé wá fún yín ó ní ọ̀rọ̀ tó bẹ́yìn yọ o látìgbà tí ààrẹ Tinubu tí wọ́n ti ṣe broadcast wọn fún October 1st independent speech làwọn èèyàn ti ń sọ oríṣiríṣi wípé ta ló bá ààrẹ kọ speech wọn ta ni script writer tí ò mọ nǹkan kan kọ tó yẹ kó lọ kọ́ṣẹ́ wọ́n ní kò kọ́ṣẹ́ wọ́n ní tó bá sì kọ wọ́n ní kò kọ́ṣẹ́ mọ́ṣẹ́ ẹni tó kọ script tá ààrẹ kà wọ́n ní oríṣiríṣi àwọn nǹkan tó wà ìmpọ̀táǹtì àwọn nǹkan pàtàkì ló yọ ọ́lẹ̀ èyìnbó lásán ló kàn kọ bí ìgbà téèyàn kàn kọ àkọdànù pé ńgbà táàrẹ náà sì ti vẹ́ẹ̀tì ẹ̀ pé ẹni ẹlẹ́ni tí òun ní òtún mọ́ ìjókòó mọ́ vẹ́ẹ̀tì speech lẹ́yìn tán ní kì í sùn lóru wọ́n ní àwọn tó kọ ìkọkúkọ gbà náà kọ bẹ́ẹ̀ làwọn ọmọràn tó mọyún ògbé nínú kára wọn àwọn náà ti sọ̀rọ̀ sísà wọ́n ní kẹ́ni tó ń wá kọ́ṣẹ́ wọ́n láwọn ó sì kọ́ lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀ náà wọ́n ní eléyìí náà ló fa àṣìṣe
tó fa ọ̀wọ̀ látànà nígbà tí ààrẹ tí wọ́n fún àwọn èèyàn lóyè láwọn aṣòfin kékeré bá yarí o wọ́n ní oyè tẹ́ fún ọ̀gá àwọn wọ́n ní kì í ṣòye rẹ̀ wọ́n ní ilé sanmi ó dùn joyè lọ ẹ di oyè yín mú ààrẹ wọ́n wá fi protocol wọ́n wá fi respect àti honour wọ́n fi decline wọ́n ní rárá wọ́n ní kì í ṣe oyè tó tọ́ sí speaker of the house nìyẹn yẹn Abbas wá wò mú ní Abbas ọjọ́ sí mo wá wò mú rántí pé Abbas ọjọ́ sí tó gbé gbogbo ẹ̀sùn orí bí ẹni pò ń lò ní Nàìjíríà kán mọ̀ fòfin mú ẹ tí ò bá lè káńtẹ́ẹ̀mù kán mọ̀ ṣe báyìí kán mọ̀ ṣe tọ̀hún ẹni tó bá ti sọ̀rọ̀ lòdì sí Nàìjíríà kán fòfin gbé kán fi sẹ́wọ̀n mo wá wò pé ẹni tó ń jà fún rèé o mi ò recognize rẹ yìí o wọ́n ní oyè tó yẹ kó jẹ wọ́n ní wọ́n ti gbé ọmọ ọba fọ́sùn ọjọ́ tí wọ́n ti mú Ìwó kúrò nínú Ọ̀yọ́ náà ti gbé ọmọ ọba fọ́sùn òwe tí Yorùbá ti ń pa ti pẹ́ òwe tí Yorùbá ti ń pa ti pẹ́ ẹ wá wo ìgbà tó ṣẹmọ́ Ìwó àti Ọ̀yọ́ lára wọ́n ti gbé ọmọ ọba fọ́sùn kí ni Ìwó ń wá nú Ọ̀ṣun ṣùgbọ́n lọ́rọ̀ kan Babangida ló ṣe é òun ló yapa rẹ̀ bẹ́ẹ̀ àwọn Yorùbá náà ti fọwọ́ sí lọ́rọ̀ kan wọ́n ní oyè tán fún nọ́mbà 4 citizen àwọn kan tiẹ̀ ní nọ́mbà 3 citizen ni wọ́n lóun àti Akpabio nájọ ní ìjókòó kan náà mo wá ní confusion break bone dichotomy discrimination ó wá dàbí ọ̀rọ̀ HND àti BSc bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ House of Representatives àti Senate àyà wa ń bi mí pé ọ̀gá mi kí ni ìyàtọ̀ láàrin wọn kí ni iṣẹ́ wọn kí náà ń ṣe gan-an tó fi yàtọ̀ mo bá dá àyálò mo ní mi ò rí lárí dá aṣẹ́ kan tó yàtọ̀ síra wọn àwọn kan claim pé àwọn èèyàn ló dìbò fáwọn tá a lè èèyàn ò dìbò fún gbogbo wọn àti senator àti House of Rep àmọ́ lárí já wọn òfin náà làwọn náà ń ṣe kí ni ìyàtọ̀ òfin àwọn kan tiẹ̀ ní kan scrap wọn tàbí kan kó wọn papọ̀ wọn náà ti pọ̀ jù bó lámòfin kan ó ṣe wà àwọn lower house àwọn kan upper house fúnra wọn náà sì ń fẹnu ara wọn sọ nísìn wọn ní kò sí ti ń jẹ́ upper house kò sí ti ń jẹ́ lower house lọ́rọ̀ kan wọn láwọn ò fẹ́ oyè wọ́n ní CFR wọ́n ní kì í ṣòye CFR ló tọ́ sí speaker wọ́n lẹ́ wá gbé ọmọ ọba fọ́sùn èyí tó yẹ kẹ́ ẹ gbé fún speaker ẹ gbé fún CJN tó sẹ́ gorí oyè ìyẹn justice kékeré ẹkùn ṣùgbọ́n gbogbo atótónu rẹ̀ á gbé yín débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí á sì tún mú fọ́nrán rẹ̀ wá fún yín wọ́n ní kì í ṣe kékeré ẹkùn làwọn bá ní pírọ́blẹ́mù wọ́n ní ṣùgbọ́n ààrẹ Tinubu àtẹni tó kọ script fún wọn ní àwọn gangan làwọn bá ní pírọ́blẹ́mù. ẹ jẹ́ ká mọ̀ tẹ̀síwájú ẹ̀yin èèyàn mi nínú àkórí ìròyìn tá a mọ̀ mú wá fún yín nìyí àti gbọ́ pé àlùfáà kan tá a mú wá fún yín nínú ìròyìn láìpẹ́ pé wọ́n jí lọ ní Kwara tí èèyàn méjì ni tí kan júwe ilé ìkejì tán ní kó mú àwọn débẹ̀ kó kànlẹ̀kùn kó ṣe bí ẹni wípò nìkan ló ń dárìn lọ́rọ̀ kan wọ́n ní wọ́n ti rí wọn gbà padà èlò náà wá san iye tán san ìkómọ̀wòrán 10 million naira náà san o àbálọ àbábọ̀ rẹ̀ á gbé yín débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí o bẹ́ẹ̀ náà látún gbọ́ tí àjọ ICPC twin brother àbí sister lálẹ́ pé wọ́n ṣáà ní ìbejì ní àwọn àti EFCC ICPC wọ́n ní 13 billion naira owó ìlú tí àwọn kan kó jí tán kó jẹ làwọn gbà padà o nínú oṣù kẹsàn-án tó wá ń jọ bí ẹni wípé ICPC gan fẹ́ lẹ́nu ju EFCC lọ iṣẹ́ kan náà jọ ń ṣe ṣùgbọ́n ń jọ bí ẹni pé ICPC ń ṣiṣẹ́ gan àgbẹ̀yìn débẹ̀ ibi tí wọ́n ti rí owó ọwọ́ ta náà ti gbà á owó tí wọ́n kó jẹ àwọn wo ni. àgbẹ̀yìn débẹ̀ nù àkójọpọ̀ ròyìn lónìí bẹ́ẹ̀ náà látúndọ́ wọn ní ìbẹ̀rù bójó la fi ń gbáyé o àwọn ọmọ Áfíríkà tí wọ́n wà ní Lebanon àmọ́ ìròyìn Lebanon wà fún yín níbi tí àwọn Hezbollah wà tí Israel ti ń ju àdó olóró sí wọn pàápàá jùlọ ọmọbìnrin kan tá a mú wá fún yín tá a ní ó wá láti Ethiopia ìkan náà láti Kenya tí ọ̀gá rẹ̀ kọ̀ tó ní òun ò ní fún níwèé ìrìnnà rẹ̀ láti padà sílùú rẹ̀ tí ń pa òwe pé ẹyẹlé ìbónilé jẹ kó bónilé mu kó dọjọ́ kúkú yẹrí ẹ̀sì jẹ́ kán máa lọ bẹ́ẹ̀ ilẹ̀ nílùú ṣe fún wọn wo ìgbélù ni kálẹ̀ fún wọn wo ìgbélù ní ìsinmi àgbọ̀ wọ́n sì sábà fún yẹn wo ìgbélù bẹ́ẹ̀ àwà àtúnmú wá fún yín gbogbo ìbẹ̀rùbojo tí àwọn ọmọ Áfíríkà tí wọ́n ń là kọjá ní Lebanon ní ìsìn ó ti wá le fún wọn láti kúrò nílùú yẹn. bẹ́ẹ̀ náà ní pápákọ̀ ẹja dé Badagry ní Èkó sí Badagry la gbọ́ pé ìjàmbá ọkọ̀ kan ó pa ọmọdé 3 àgbàlagbà 7 ilé ìpọ̀ o ọlọ́mọdé àríwọ̀ ẹ̀ mọ́ o báwo ló ṣe ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí làwọn road safety náà sì ń sọ wípé àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe town hall meeting pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ nílẹ̀ Yorùbá pé bí àwọn èèyàn ṣe ń lásídẹ̀ǹtì ti pọ̀ jù
pé àwọn fẹ́ máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ wọ́n ti sọjí nínú oorun wọn. Gbogbo bó bá ṣe jẹ́ àgbẹ̀ yìí débẹ̀ tààràtàrà nínú àkójọpọ̀ ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni eléyìí tá a máa fi káde gbogbo àkórí ìròyìn lẹ̀ lónìí. Ó ní tí orin kan orin òbé tí wọ́n ń kọ wọ́n ní ìyá Tóyìn ṣèkà wọlé ẹ ṣeun ẹ padà ìjà máa ti tán o. Mo mọ̀ pé mo rìn dáadáa. Wọ́n ní bíjà bá ti parí láàrin lọ́kọ-láyà kí ló tún kù kálárìnà ó ṣe. Wọ́n ní kálárìnà ó yẹ̀bá kó yẹra o. Ó ń jọ bí ẹni wípé things has come to settle. Ó ń jọ bí ẹni wípé this friendship has come to stay o láàrin Nàìjíríà àti Emirate. Amú ìròyìn ẹ̀ wá fún yín lánàá àti wá rí fọ́nrán ẹ̀ báyìí. A fi fọ́nrán ẹ̀ hàn yín gbogbo bí wọ́n ṣe kí Emirate káàbọ̀ tó ń ṣe Emirate bí ọmọ tuntun. Mo á rò pé àbí Nàìjíríà gan ló ní airline ni owó tó yẹ kán ṣe fún ti Nàìjíríà ṣùgbọ́n nígbà tán ní àbí àtowó olówó àtowó ẹni kọ́lọ́ mọ́fì kankan kó mọ́ fi wọ́n wá. Ṣùgbọ́n a mú gbogbo fọ́nrán rẹ̀ wá fún yín a sì fi hàn yín a sì tún gbọ́ lẹ́nu mínísítà fún aviation. Èmi ti rò pé sáà ní tẹ́lẹ̀ mo rò pé lọ́ọ̀yà ni n ò mọ sórí Nàìjíríà gan. Kí ló tàn ṣe fi ṣe mínísítà for law àbí nǹkan kan mi ò rò pé pò rẹ̀ wà. Wọ́n mọ̀ fi sáànù sí minister for aviation ṣùgbọ́n náà ṣiṣẹ́ ribiribi gbogbo iṣẹ́ tó wá ṣe àgbéǹdébẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí. Àkórí ìròyìn tá a mọ̀ fi káde gbogbo àkórí ìròyìn lẹ̀ lónìí ó ní ti Israel tá a gbọ́ pé wọ́n fi òfin de akọ̀wé àjọ UN olórí UN secretary general wọ́n ní kò gbọ́dọ̀ wọ ìlú àwọn mọ́ torí gbogbo wàhálà tí Iran àti Israel ń fà ẹ wò bí àdó olóró ṣe ń fò bí ìgbà tí ẹyẹ bá ń fò bí ìgbà tó bá ń jó kite. Ẹ mọ̀ káìtì tá a máa ń fi pépà ṣe nígbà tá a wà ní kékeré tá a ti ẹ̀rù kún wọ́n lè ṣe káìtì mọ́ ní ìsìn. Wáyà àná gan-an ṣé yóò jẹ́ kí káìtì fò gbogbo wáyà àlọ́pọ̀ kò sí yàmàyàmà rú wáyà yẹn gbà náà a máa ń fly káìtì báyìí wọ́n ní bá ṣe ń ju àdó olóró síra wọn lélẹ́yìí. Kí ló wá fà á tí orílẹ̀-èdè Israel tó fi ní àwọn ò gbọ́dọ̀ rí àjọ odidi àjọ UN secretary general wọn. Wọ́n gbé yín débẹ̀ lónìí ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ mọ́ bẹ́yìn yọ. Ó dá gbogbo ibi táàrí mọ́ rèé o lórí ti àkórí ìròyìn ní pápápá aláìdènà pẹnu ẹjọ́ ẹ bá wa ṣe àìkókálékókákó àwa mọ́ gbé yín débẹ̀ nǹkan èjèèjì báyìí o ṣùgbọ́n abala tá àkọ́kọ́ wa mọ́ wọ̀ lọ ní ìsìn ká tó mọ́ wọ inú abala ẹ̀yin olólùfẹ́ wa ìyẹn abala comment section abala tá àkọ́kọ́ mú gbọ́ ó ní abala sanáwọlé lẹ́yìn tí abala sanáwọlé láwọnú abala kọ̀ǹfàmù ẹ̀ ká tó wá lọ tààràtààrà sínú abala comment section. Ó dá báyìí ẹ bá wá wọ ẹjọ́ ẹ bá wa pín ẹ bá ń sáná sí ẹ̀yin náà ẹ fi sáná wọlé sọ́dọ̀ àwọn èèyàn yín kó kalẹ̀ kó kakò káwọn èèyàn mọ̀ wípé Ọ̀gbẹ́ni Bobby Àtàyà àti àwọn olólùfẹ́ wa àti dé inú ìpàdé ọlọ́mọ ìlú. Èmi bá ròyìn náà ní o ibà gbé wọn débẹ̀ ibà sáná wọlé ibà yànnàná ibà síjú aṣọ lójú eégún ibà kanjú abẹ́ǹkó ibà nà ń bẹ̀ ibà ṣàlàyé ibà rìn gìnìgìnì tí kú mi àìtíkú yù ibà ìfẹsowápọ̀ ibà gbàǹkọ̀gbì ibà go straight to the point ibà létéńté ibà kéde fún Yorùbá nation wọ́n wà mọ́ kéde báyìí nínú abala tí ó mọ̀ kàn abala sanáwọlé àkọ́kọ́ tá a kàn mú gbọ́ ó ní tí ìròyìn tó ń ti ọ̀dọ̀ àjọ NECO wá o níbi tá a ti gbọ́ tán ni wọ́n ti fi owó kún owó sàbùké tó bá máa rìpíǹtì sàbùké rẹ ní ìsìn gbogbo ọmọ yín tó ṣe NECO kì í ṣe wáyẹ́kì o NECO ni o wọ́n ní kọ́rẹ́ mọ́ mú 50,000 náírà wá 50,000 náírà ní èyí lẹ́sùn píǹtì rìsọ́ọ̀tì kí ló dé rìpíǹtì ní o àwọn tí ẹ̀fà ayé reprint ilẹ̀ bóyá ojú sàbùké rẹ̀ nù ni àbí nǹkan kan dà sí àbóyá àbí wọ́n jí lọ àbí omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù ó gbé lọ tàbí náà jó wọ́n ní tó bá máa reprint ẹ̀ for anything wọ́n ní tó bá máa reprint ẹ̀ wọ́n ló san 50,000 naira wọ́n ló sì gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ yẹn láàrin ọdún kan tó gba original ìyẹn sàbùké àkọ́kọ́ tán kọ́kọ́ fún ọ wọ́n láwọn reprint míì fún ọ ẹ̀dá rẹ̀ tó jọ original náà ní oṣù gbọ́n ó san 50,000 ní ẹgbẹ́ NANS ìyẹn ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tá a morúkọ wọn sí National Association of Nigeria Students náà bá yarí wọ́n gbé tọ́parí wọ́n ní àìgbẹ́dọ̀ ní ìṣẹ́jú àwọn àgbẹ́dọ̀ ní ìṣẹ́jú àwọn lójú ayé àwọn àti ìkókanlẹ̀ ẹ tún ti ń dà ní ìsáwọn lágbádá wípé wọ́n tí ìjọba Nàìjíríà ń fojú àwọn òbí àwọn àtàwọn rí ebi ń paráàlú wọ́n ń gbówó skúl sókè wọ́n ń gbówó gbogbo oúnjẹ wọn gógó àwọn ń ṣe wọ́de lọ́wọ́ lẹ́yìn tí wọ́n á gbé 50,000
pé ìjọba Nàìjíríà gbé ẹrù sí orí àwọn òbí àwọn àtòrí àwọn ẹ̀yin wá fẹ́ di tí sí èjìká àwọn wọ́n láwọn ò ní gbàrú ẹ̀ kí ló ń jẹ́ 50,000 ibo ní káwọn ọmọléèwé tí mo rí sán ṣiṣẹ́ ni ṣé wọ́n ń ṣiṣẹ́ ni àbí torí pé ẹ ti gbọ́ pé wọ́n fi owó kún owó àwọn kọ́pà ṣé torí ẹ̀ lẹ́sẹ̀ pé láyé àwọn ò ní gbà pé láyé kí ló kan owó ti kọ́pà pẹ̀lú owó àwọn tó ṣe nẹ́kò pé ọmọ tó ṣe nẹ́kò tó ṣe jáde lẹ́yìn ọdún kan gan-an ó sì wà skul ni kò tí ì jáde iléèwé gíga pé kí ló wá dé ṣé wọ́n ń ṣiṣẹ́ ni eléyìí ló fa mokomoro tí nancy láwọn ò ní gbà o gbogbo bá ṣe jẹ́ bóyá wọ́n wà mú wálẹ̀ ni o ẹ wá mọ nǹkan kan tó tún wá fẹ́ ba gbogbo ẹ̀ jẹ́ àwọn nẹ́kò tún wá sọ rẹ́gísítà wọn ó ní lóòrèkóòrè làwọn mọ̀ sí àgbéyẹ̀wò àfikún owó yìí ó ṣeé ṣe in the next 6 months kó tún ti lé jù bẹ́ẹ̀ lọ kí ni tẹ́ fi ń píríǹtì sàbùké ṣé dọ́là tún bá òun náà ni tẹ́ fi wá ń gbé owó ẹ̀ sókè wọ́n ní kán wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wọ́n ń bára wọn fà lọ́wọ́ o ṣùgbọ́n kò tí ì tóra wọn gbogbo àṣẹ wá jẹ́ àmọ̀ fún yín update. bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sáré wọlé tí ó mọ̀ tẹ̀lé ẹjẹ́ sáré dé ìpínlẹ̀ Rivers síbẹ̀ láti gbọ́ o tí àwọn ẹgbẹ́ PDP àtàwọn akẹgbẹ́ wọn kan tó jẹ́ APC ṣùgbọ́n tó jẹ́ ìyè kan Wike tó jẹ́ alábàárò Wike ni wọ́n ti jáde o iwájú secretariat wọn náà kóra wọn sí tó ń pariwo tí wọ́n sì ń ṣe protest láwọn ìwá ní kí ló dé o tẹ́ tún ṣe protest sẹ́yìn náà ti bá wọn join protest ni yóò mọ̀ dáa náà bá ní rárá o àwọn dá ṣe protest òṣèlú wọn ni o wọ́n ní ìdìbò local government yẹn ìdìbò ìjọba àbílẹ̀ ìdìbò ìjọba àbílẹ̀ tó fẹ́ wáyé Fubara sọ wípé èèyàn kọ́kọ́ ò gbọ́dọ̀ jáde èèyàn kọ́kọ́ ò gbọ́dọ̀ wọlé wọ́n ti gbogbo bọ́dà Rivers wípé òun ò ní fẹ́ situation tí wọ́n mọ̀ sọ wípé àwọn INEC àbáwọn kan jíbò àbáwọn kan wọ́n ti gbowó ẹ̀yìn wípé kán ti gbogbo bọ́dà no going out no coming in náà bá yarí ṣùgbọ́n kí ló dé tí wọ́n ń ṣe ìwọ́de ìyẹn ẹgbẹ́ PDP ṣé bí PDP náà ni Wike ṣé bí PDP náà ni Fubara tó jẹ́ gómìnà wọn ṣùgbọ́n wọ́n ní àwọn ti faction Wike lélẹ́yìí o wọ́n sọ wípé wọ́n tiẹ̀ láwọn ò fẹ́ local government election náà wá wò pé ẹsẹ̀ lè lẹ́ẹ̀fẹ́ local government election kí ló ṣẹlẹ̀ kí ni tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí kí ló ṣẹlẹ̀ tẹ́ ṣe lẹ́ẹ̀fẹ́ ẹ̀sìn rántí àwọn chairman local government tán fẹ́ kúrò lórí ipò lọ́jọ́ sí tán ló ń kó ti lọ wípé wọ́n máa elongate ẹ̀ wọ́n máa elongate táàmù àwọn wípé nígbà tí ò tí ì sí election kí ló ṣe yín tẹ̀sí election gbogbo ọ̀rọ̀ wípé gbogbo wàhálà wípé àwọn aṣòfin wọ́n defect wọ́n láwọn ò sí lẹ́yìn Fubara wọ́n ní Wike làwọn wà fún Wike sì wà l'Abuja ẹ sì wà ń bí tá a lẹ́wà responsible fún ṣe bí ìlú ló yàn yín ló dìbò fún yín nínú ẹgbẹ́ PDP ẹ wá lẹ́ẹ̀fẹ́ lọ sí APC Fubara bá gbógun ti hàn òun sáà dá ìmí ilẹ̀ àwọn tiẹ̀ náà ó ṣèmí náà nǹkan ló bá káwọn tiẹ̀ bẹ́ẹ̀ pé ẹ máa ṣe national ẹ máa ṣe assembly lọ́tí ẹ máa ṣòfin lọ àwọn yẹn ló wá bu ọwọ́ lu bọ́jẹ́ẹ̀tì tí Fubara ń lò dòní àwọn yẹn ni Fubara ń lò náà yẹn bá padà dé nítorí wọ́n gbé ẹjọ́ lọ ilé ẹjọ́ sì ti mọ̀ ẹ lára òfin tó sì wà nú ẹgbẹ́ òṣèlú fún Nàìjíríà ni wípé ẹgbẹ́ òṣèlú tó gbé ọ dórí oyè pàápàá jùlọ ìwọ tó já sófin ẹgbẹ́ òṣèlú tó gbà tó fi dórí oyè pílátífọ́ọ̀mù tó lò gẹ́gẹ́ bí political party ọjọ́ tó bá ti defect kúrò ń bẹ̀ ipò tó wà yẹn ó ti wà vacant ìyẹn ló wá jẹ́ kán padà wá wọ́n ti wá ní assembly méjì wọ́n ní àwọn speaker méjì báyìí tí wọ́n ń dá ṣèjọba bí Fubara ṣe lé gbogbo àwọn ti local government chairman yẹn pé táàmù yín ti tó selection tẹ́lẹ̀ ṣùgbọ́n a ṣe ní ìsìn torí Wike ni gbogbo wọn wà fún Fubara iná sì rèé ọmọ Wike ní godfather Wike ex-godfather ni Wike jẹ́ sí torí kìí ṣe godfather rẹ̀ mọ́ Wike wá ń bá fa wàhálà pé election tó fẹ́ wáyé ní ìsìn gbogbo torí tó bá jẹ́ gbogbo àwọn tí Wike náà wà l'assembly ní state assembly wọ́n lè ṣòfin kan yọ Fubara náà wọ́n bá wọn fa gbogbo sùúrùtù ìdí tán sí láwọn òfẹ́ election ẹ̀sẹ̀ lẹ́ẹ̀fẹ́ election ó ti tó kẹ́ẹ̀sẹ̀ election gbogbo tán wá ń bára wọn fà gbogbo bí protest ti lọ àti ọ̀rọ̀ tí Fubara sọ ẹ bá ń tẹ̀sí ilé agbára kásáré gbé àwọn tiwa débẹ̀. Yes, it's a poor. The girls have gone down to watch the man of men. Yes. I went to the hearing that
people are planning to come here. So I wanted to come to see myself. Oh, everything is going on. We're prepared for election. We're prepared. That's what I want to hear. No, prepare for the election. 100%. Not mistakable for conclusion, sir. All right. Thank you for your support. What is important to me is that Rivers State has to be alive. It doesn't belong to anybody. I don't care who nominated you, but do the right thing. That's what is important today. Because if we make a mistake today, it's going to live with us forever. So, I thought there's no middle area. Nobody has a right. This is Rivers State Independent Electoral Commission. It belongs to Rivers State. And I'm the governor. Yes. I'm the chairman. So if there's anything, let me know. I will come here myself. If any, no matter how places, any policeman that is not authorized, just let me know. Thank you. Thank you. I get the thing. I don't know they come and say, come on. Here they know, on that they talk. Our election will hold on the 5th of October. I'm aware that RISEC told me they already had an order mandating them to conduct the election on the 5th and the security agencies to support them. So I think with that order, the election will hold. I might not be a lawyer, but I know that there is something they call first in hand. And since they have the first in hand, we will give them all the necessary support for that election to be conducted. And it will be one of the best elections ever held in Rivers State, free and fair in this state. Àwọn èèyàn wíkèrè o níbi tí wọ́n ti ń gbé plákáàdì káàkiri pé àwọn ò fẹ́ election mi ò rí irú ẹ̀ rí o, irú kóòtù wo náà, irú ilé ẹjọ́ wo mi ò ní kán mọ̀ ṣe election. Mi ò gbọ́rọ̀ eléyìí rí Nàìjíríà, wọ́n sàn lọ́wọ́ agbára fúnra wọn, ṣùgbọ́n Fubara náà ó fẹsẹ̀ méjì lélẹ̀, ó sì ní òun ò ní gbà kí èèyàn kankan ó tiẹ̀ pé lọ́dẹ̀ inú ó ti mọ̀ bí Wike báyìí. Gbogbo ọwọ́ agbára tó bá fẹ́ lò ó ní kó wá lò ó ní as far as òun is concerned, ó lóun ní gómìnà, òun ó sì dúró tán pé ẹ̀yìn òun làwọn èèyàn wà, òun ò ní gbà kí Rivers State bàjẹ́. Níṣẹ́jú òun ó ní òun ní ipá àti agbára pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run tóun ó fi dúró déédéé tán máa ṣe election yìí tó sì máa lọ ní àlàáfíà àti ìdẹ̀rùn pé free and fair election ó máa wáyé ní on the 5 ọjọ́ 5 nínú oṣù yìí. Eléyìí tá a mọ̀ fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ báyìí nínú abala sánáwọlé ti orílẹ̀-èdè kan tí a mọ̀ sí Georgia, kì í ṣe Georgia tó wà ní Amẹ́ríkà o, orílẹ̀-èdè lélẹ́yìí o, inú Europe ń bí ló wà, kò jìnnà sáwọn Poland, kò jìnnà sí Russia. Ibẹ̀ láti gbọ́ wípé wọ́n mọ̀ ti bu ọwọ́ lu òfin tí ó kọ̀ jálẹ̀ kí èèyàn kankan sọ wípé òun jẹ́ gay. Òun wà lára àwọn ẹgbẹ́ Gabriel. Wọ́n ti ń jẹ́ pé Gabriel, àwọn Gabriel irú àwọn ẹgbẹ́ bobrisky nù tí fi ń bojú tó ń pera rẹ̀ ní transgender, ọkùnrin sọ́kùnrin àtobìnrin sóbìnrin. Àwọn yẹn ti sọ pé àwọn ti bu ọwọ́ lu òfin tí ò fààyè gbà wọ́n nílùú àwọn, wọ́n láwọn tẹ̀lé tí Russia ṣe. Kó tó di táìmù yìí ní gbogbo Europe lápapọ̀ tán ti ń wọ́ọ̀nù wọn wípé bẹ́ẹ̀ bá tọwọ́ bọ̀ ẹ sì mọ̀ pé Europe rèé gbogbo àwọn òfin láwọn gbà tí wọn làwọn tọwọ́ bọ̀. Wọ́n sì tún ṣe evangelism ẹ̀ káàkiri, wọ́n gbé dé Áfíríkà náà, wọ́n gbé dé Nàìjíríà nígbà kan, wọ́n fi lọ wá, wọ́n fọ̀bọ̀ lọ Nàìjíríà, ṣùgbọ́n àwọn yẹn kọjá lẹ́ o. Wọ́n wá ní irú òfin yìí tán ṣe ní Moscow náà fi fààyè gbà wọ́n kọkùnrin àtọkùnrin máa ṣe tìdíbọ̀dì, kóbìnrin àtobìnrin náà máa fẹ́ra wọn. Wọ́n ní òun làwọn náà ti gbé kalẹ̀ báyìí o, ó ti wá fẹ́ fa ọ̀wù láàrin wọn àti Europe pé ṣé ẹ fẹ́ mọ́ bá Russia ṣe ni kẹ́ kúrè bá Russia àbẹ́ darapọ̀ mọ́ Europe. Ṣé wọ́n mọ̀ fagídí mú àwọn èèyàn ni? Wọ́n fagídí mú yẹn. Ó dà ní rí jù báyìí lọ ká mọ̀ pẹ̀ ń bẹ̀ nínú abala sánáwọlé, abala tí ó wà mọ̀ kàn ní ìsìn ní abala ẹ̀yìn èèyàn wa, abala comment section. Àyá ní pápá bá gbé àwọn èèyàn wa débẹ̀. Ẹ mọ̀ pẹ́ o, ẹ pẹ́ lánàá o, ẹ mọ̀ pẹ́ lónìí o, pápápá. Ó dà òkè àwọn èèyàn pọ̀, àwọn kọ́mẹ̀ntì àwọn èèyàn pọ̀ ní ẹ já mọ̀ sí pápápá. Ẹ fẹ́ bẹ́ẹ̀, ẹ mọ̀ bínú, èròjà yín ni mò ń gbé, mo mọ̀ pé jà yín ò ṣe gbé. Ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ bẹ́ẹ̀ o, ṣé comment section yẹn ogun jù torí ó tó bí 10 minutes lánàá o. Ẹ fẹ́ bẹ́ẹ̀ section yín ni ẹ̀yin lẹ́ labala yín kí n fi yín lẹ̀ kí n fẹ̀yìn àtàyálẹ̀. Ó dá o ẹ̀ǹsó lẹ̀ sánú sọ́kọ̀ kẹ́ kó mọ̀ wà àwọn èèyàn wa náà. Wọ́n pàdé yín wájú.
ẹ bá tún káàbọ̀ sínú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa àkọ́kọ́ tá a kọ̀ mú pọ̀ nbẹ̀ ó ní ti Akínlùsími Michael Adérẹ̀mí wọ́n ní Bobby your exaggeration is too much, your news is taking too much time. Mo wá dán lóhùn mo ní thanks for the compliment. Kò sọ̀rọ̀ torí àbíkílẹ̀ fẹ́ kí n fi dán lóhùn ẹ̀yin tèmi ẹ̀yin náà lẹ́ni wọ́n sọ̀rọ̀ wọn ẹni wọ́n dán mọ̀ wọ́n sì ní kò sọ̀rọ̀ wọ́n ní mi tí ẹ mọ̀ tó mọ̀ exaggeration bẹ́ẹ̀ mú wọn pé wọ́n typo ló máa jẹ́ bóyá mi ò dẹ̀ tí ì lọ wo dictionary ni bóyá torí ẹ̀ ni mi ṣe mọ̀ tó mọ̀ ká ní Yorùbá exaggeration mi ò dẹ̀ wo kí n tó bẹ̀rẹ̀ ètò exaggeration ọ̀fẹ́ kọ́ bá a bá sì yẹn exaggerate bí ara àṣà wa náà ni ara orò ilé wa ni orò ilé wa ló gùn wá orò exaggeration èmi náà tún ti di ibà exaggeration o ẹ mọ̀ pè mí ní ibà exaggeration ẹ̀yin ẹ̀ ń tọrọ wọn bá ti yé àmọ́ mú wọnú cruise wa ibà exaggeration kí n lélẹ̀ tí ó mọ̀ tẹ̀lé àáfò kọ̀ọ̀kan pẹ̀yẹ méjì ni alákọ̀ọ́kọ́ ń bẹ̀ àtò Ruth Oríọlá wọn ní Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run ni kò jẹ́ kó wáyé lóbìnrin wa ìmọ̀ye DNA làbá ṣe nítorí wípé ní gbogbo ìgbà ló máa ń pariwo àwọn ìyá wa láì mọ̀ pé àwọn bàbá wa náà ń jowú òkè o ṣùgbọ́n à ń gbádùn rẹ̀ à ń pádùn lẹ́sọ̀ à ń gbádùn rẹ̀ go ọ̀sán ẹ ṣé bàbá wa ẹ mọ̀ bínú wa èmi náà sì ti wá wo analysis page yìí o kàná channel yìí mo rí wípé àwọn ọkùnrin ló pọ̀ jù bẹ́ẹ̀ ni YouTube gbé wá fún mi lánàá àwọn ẹ̀yin ọkùnrin wọ́n dedicate kìíní kan fún ẹ wọ́n wọ̀rí wọ́n mọ̀ kí ẹ̀yin ìyá wa ti gba ṣáìn mọ́ àwọn bàbá wa lọ́wọ́ ìyá wa náà ni ẹ fi hàn lẹ̀ sáàlì wà lè wálé ayé ni ẹ fi hàn lẹ̀ bó ti ẹ̀jẹ̀ pàwọn náà lákọ́kọ́ ń ru ẹrù ọmọ kiri ká tó jà fún torí ẹ̀ lèmi náà ti mọ́ sọ pé àwọn babi amúdá àdẹ́gbẹ́ babi amọ́lẹ̀ ibà babi amọ́ èdè ọmọ tẹ̀lé ní àtìyáwá hostel àwọn ní ẹjọ́ ìjọba Nàìjíríà ẹ tú okùn lọ́rùn àwọn ọmọ Yorùbá gidi àwọn ọmọ Yorùbá àtàtà ẹ jẹ́ kí a máa lọ ní àlàáfíà o Yorùbá iléyá Yorùbá no going back Yorùbá nation now lẹ́ẹ̀mẹ́ta wọ́n fi ṣe mẹ́ta lọ́kan bẹ́ẹ̀ náà lẹ́yìn tí ó mọ̀ tẹ̀lé báyìí at Richard ọmọkanramọ́ mo like orúkọ ọmọkanramọ́ èmi gan máa ń kanramọ́ iṣẹ́ mi ń bì wọ́n ní ọkọ̀ bàálù àwọn ọmọ Nàìjíríà láti Libya náà ti dé sí orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní ó dé ní on the 2nd ọjọ́ kẹwàá 2024 yẹn àná mo ti wá nú ròyìn mi náà gbọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n mi ò tí ì rí fọ́nrán rẹ̀ nítorí gbogbo àwòrán tí mò ń rí ti last year ni tó sì jẹ́ pé òun ló ń sọ nípa 300 ọmọ Nàìjíríà tí wọ́n deport láti Libya. Ẹ̀yin náà sì gbọ́ gbogbo èsì tí ìyáàfin Àbíkẹ́ Dábírí ìyẹn olórí àjọ NIDCOM Nigerian Diaspora tí wọ́n fi léde lórí àwọn ọmọ ti Libya lánàá wọ́n náà ti gbà wọ́n lẹ̀ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n tún sá padà lọ ni pé kọ́lọ́mọ́ pé orí wa lórí ìyà àwọn ní orí tí ó jìyà bó sùn yóò dìde wá jẹ̀kọ́ ní àárín òru. ó dá àwọn eléyìí táwọn mú pọ̀ báyìí àti wa Elizabeth Adesina wọ́n ní ẹsẹ̀ Ọ̀gbẹ́ni Bobby o goodbye ni mo sọ goodbye yẹn ni mo sọ ní alẹ́ àná nígbà tí mo fẹ́ parí ìròyìn túmọ̀ ẹ̀ ni pé wọ́n wo ìròyìn yẹn tán pátápátá. bẹ́ẹ̀ náà ni at Rafiat Eyowu Awi wọ́n ní also the citizens should be enlightened not to be disposed some dirty on the street and provide garbage containers in every public areas. That will help not to continue to litter some stuffs on the street. Mi ò tiẹ̀ lè rí èèyàn tó wà ń lo òyìnbó ìbáṣe Europe ìbáṣe America tí ó kàn déédéé ju nǹkan lẹ̀ lójú títì mi ò rí àfi àwọn tó ti yó bóyá wọ́n mu ọtí lẹ́gbẹ̀ẹ́ títì lọ́jọ́ Friday tó ti sáyé tó máa fìgò lẹ́ǹbẹ̀. ìyá wa ń sọ wọ́n bá wa sọ̀rọ̀ nú ibì kan bóyá máa bá pàdé wájú wọ́n bá wa sọ wípé ìjọba ló lẹ́tọ̀ọ́ àti máa gbálégbáta pé kò ní ìdí kan tó ṣe máa dá ọjọ́ sí pé ìjọba ló máa ń ṣe ń bí àìmọye àwọn mọ́tò tán máa ń gbálẹ̀ ń bí àìmọye àwọn mọ́tò tán máa ń fọ títì wọ́n máa fọ pẹ̀lú búrọ̀ṣì ńlá èyí tó tiẹ̀ máa ń fi búrọ̀ṣì gbálẹ̀ yẹn ó máa fọ táìmù tewé ń jábọ́ sìn iṣẹ́ wọn ti dé omi tó máa ń yọ mẹ́ kéékèèké báyìí tí ò ní jẹ́ kó fọ́n eruku tàbí dust sí mọ́ àwọn èèyàn eléyìí tí wọ́n mọ̀ tẹ̀lé at Oyeyemi Salau wọ́n ní ẹkú ètò Ọ̀gbẹ́ni Bobby ìwòpin ní Waterside after Ìjẹ̀bú Òde ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ lánàá tá a béèrè lọ́wọ́ wọn pé ibo ló ń jẹ́ ìwòpin àdúpẹ́ lọ́wọ́ yín pé ẹgbẹ́ wa débẹ̀ at Oyeyemi Salau.
Etí ọmọ tẹ̀lé báyà scroll ni ó pọ̀ dé at Fatima Abubakar wọ́n ní well done handsome Sir Bobby. I do advocate Yoruba nation to my people in my state. Some of them ask a question that number one, is all humans in Yoruba land will drive out their land? My answer to this was no. Kò yé mi dáadáa o. Every Hausa or other tribes will not be driven out. Everybody will live in peace as usual. Okay, pé ṣé gbogbo àwọn ẹlẹ́yàmí là á lè lọ. Question 2. Lílé gbogbo ẹlẹ́yàmí wọ́n gba visa wọlé ni. Ayé ẹ̀ wò dáadáa, ibodè ó wà, border ó wà. Question 2. Will all people go back to one religion? I said no. Àwọn kìíní ló yẹ kí n fi ṣe program o. Everyone will serve his or her God as he or she wants. Ìdáhùn gidi ni ẹ ṣe ìyàwó Abubakar ṣé wọ́n wà torí Yorùbá nation màá ní mi ò ní ṣẹ̀sìn mi mọ́ ẹ̀sìn tó jẹ́ pò ń gan ló tún ìwà mi ṣe tí mo fi ń dára báyìí nínú ọ̀rọ̀ Yorùbá nation. Irọ́ wọ́n ti yanjú ọ̀rọ̀ ẹ̀sìn gbogbo aláṣẹ̀sìn tó wùwà. Ṣùgbọ́n àní fààyè gbà kan ba ìṣẹ̀ṣe jẹ́ torí ìṣẹ̀ṣe làgbà ìṣẹ̀ṣe àṣàlẹ̀ Yorùbá ẹ wo irú tí ọba àwọn ṣe yẹn àní gbà Kristẹni lèmi ṣùgbọ́n àní ìgbà kan ba nǹkan wa jẹ́ bá a bá ṣe ẹja fi wọ́n lẹ̀ka mọ́ wọ́n ràn tá a bá ti lè contribute tá a bá ti lè tọ́ wọn sọ́nà ẹ̀ ṣe báyìí kágbẹ́nu wa dákẹ́ torí tí ẹlẹ́sìn àwọn àtọ̀rìn wà wọ́n ti ní mọ́sọ̀rọ̀ ẹ̀wọ̀n ṣùgbọ́n wọ́n sọ lè ń tán dálẹ̀ kì í ṣe kékeré. Eléyìí tó tẹ̀lé lórí ọ̀rọ̀ màálùú tí ń bá kà á kò lọ gẹ́rẹ́gẹ́ torí àwọn táìpù kan wà ń bẹ ṣùgbọ́n tán sọ ni wípé wọ́n ní àwọn Fúlàní gan kì í jẹ màálùú torí wọ́n ka àwọn màálùú wọn sí gẹ́gẹ́ bí èèyàn pé tán bá gba ẹ̀mí lẹ́nu màálùú wọn bígbà tán gbẹ̀mí lẹ́nu ẹ̀mí wọn ni bígbà tán gbẹ̀mí wọn ni wípé tí màálùú kan gan bá kú nù màálùú wọn wọ́n máa ń ké bí ọmọdé ni. Yorùbá nation no going back wọ́n ní ẹ fòpin sí màálùú jíjẹ. Ilé tí wọ́n tẹ̀lé àti Òkodògbé Grace Ọlápéjú Òkodògbé Grace Ọlápéjú mo mọ̀ bóyá mo gbà o. Ọ̀gbẹ́ni Bobby ǹjẹ́ kì í ṣe pé nítorí Yorùbá nation rally kọ́ ni Tinubu ṣe gbé UK lọ́nà fẹ́ kọ́ ni Tinubu ṣe gbé UK lọ nǹkan fẹ́ kọ́ náà ni mo ti sọ ohun yóò bá Ọlọ́run níbẹ̀ wọ́n ní ṣe ìṣètòrí Yorùbá nation rally tá a fẹ́ ṣe ni Tinubu ṣe gba UK lọ ó fẹ́ darapọ̀ mọ́ ni. Ẹ bá ń wá special flag tẹ́ gbélé lọ ẹ bá ń wá kò sí ní tí fi ṣe èèyàn kó wá darapọ̀ àwọn ò léèyàn kankan àti ń retí gbogbo wọn ti pẹ́ kan ronú pìwàdà ó fi dáa náà ni. Ibi tí ìyàwó aráfíà àti yòówù tán ti wá ṣàlàyé yòówù àwí tán ti ṣàlàyé délẹ̀délẹ̀ rí o lórí ọ̀rọ̀ àwọn ará Èkó ìjọba Èkó tán náà fẹ́ bẹ̀rẹ̀ ètò gbálé gbáta gbádọ̀tí túnlù ṣe ìmọ́tótó tó ń borí àrùn. Wọ́n ní cleaning of the street is not the duties of the citizens. The government health department are the ones to provide the workers every day in different areas. The government doesn't even provide the necessary equipment to use for the operations. Cleaning should be a daily routine. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n lẹ́yìn tí gọ́ọ̀mẹ̀ntì náà oníkálukú náà ni ó ní responsibility láti tún agbègbè rẹ̀ ṣe. Èyí tí ó bá sì lè tún ṣe fúnra rẹ̀ wọ́n sanwó wọ́n wà mọ́ tún ṣe wórú àwọn míì nù lé báyìí wọ́n máa dáwó jọ fún agbálẹ̀ tí ó wà mọ́ gbálẹ̀. Gbogbo nǹkan Nàìjíríà kò mọ̀ sílẹ̀ tí táwọn olórí fẹ́ ṣe kò sílẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe bẹ́ẹ̀ kọ́lé ẹ̀yin lẹ́gbẹ̀bọ́ o ẹ̀yin lẹ́lànà sí títì ẹ̀yin lẹ́ra kíní iná ẹ̀yin lẹ́mùná ẹ̀yin lẹ́ra mítà ẹ̀yin lẹ́tún ra òpó ná ẹ̀tún dáwó ládùúgbò ní CDA ẹ̀tún ra kí náà ń pè transformer ẹ̀tún ra transformer ó wá lè bàjẹ́ kẹ́ mọ́ da àná tí yàn lé lórí kẹ́ mọ́ gbàdúrà sí àti rírí kì í ṣe ìwọ̀ Nàìjíríà olórí ìbọn ṣe nǹkan kan ó gbẹ̀bọ́ owó láti tí ó gbó nǹkan ìwọ ló ṣe wọ́n tún ní ẹwà mọ́ gbálẹ̀ báyìí. Níbi táwọn mọ́tò tó ń gbálẹ̀ yẹn bá máa ṣiṣẹ́ gbogbo ibi tán ń ṣiṣẹ́ sí gbogbo street tán dé ṣe mọ̀ pé a máa ń gbin igi gan ní ìlú òyìnbó tó bá ti dìgbà ìgbà fall ti dé ń sìn ó ti ń jábọ́ àwọn signpost tán máa ń gbé sí gbogbo ẹ̀gbẹ́ títì wọ́n ti kọ time táwọn tó ń gbálẹ̀ mọ́tò yẹn wọ́n ti kọ time tó máa ń kọjá wọ́n ti kọ time yẹn sí eléyìí tó ń wọ́n iyọ̀ náà wọ́n ti kọ time tó máa ó gbọ́dọ̀ páàkì síbẹ̀ tán bó bá páàkì síbẹ̀ wọ́n á já tíkẹ́ẹ̀tì fún wọn. kò sí rẹ̀ Nàìjíríà mú rírí ń fẹ̀ nígbà kan tán gbé wá tó náà wá ń gbálẹ̀ eruku ẹ̀ mọ̀ ya ó kọjá bí ìgbà tí ìjì bá ń jà
ó dá ilé tí ó mọ̀ tẹ̀lé báyìí ó ní Dorcas Jallo ìyá wa ní Netherlands wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọmọ mi rí wọ́lẹ̀tì òyìnbó kan ó sì wò ó sì lọ sórí ẹ̀rọ ayélujára lórí Google láti wá àdírẹ́sì ẹni tọ̀hún. That was how the man came for his wallet. Ike ilé owó wà níbẹ̀ ìyẹn kíní náà ń pè ní ike ilé owó ẹ ṣe ìyá wa ìyẹn ATM ó sì lè jẹ́ credit card. Wọ́n ní àti àwọn nǹkan tó ṣe pàtàkì. The man was so happy and he gave my child owó to show his appreciation. Ẹ ṣe ìyá wa wọ́n fi lọ́ọ̀fù sí èmi náà lọ́ọ̀fù yín. Lára àròyìn tá a mẹ́nubà lánàá nìyẹn wípé bọ́mọ Nàìjíríà bá ro ètò bá dá padà wọ́n tún mọ̀ ṣépè fún ni pé kí lóde tó fi dá padà ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ nílùú òyìnbó owó òjọyàn kankan lójú. Kò sì dìgbà tí aráàlú èbó bá lọ ṣọ́ọ̀ṣì tó rè tẹ́pẹpẹ sí ṣọ́ọ̀ṣì tó gbẹ́ni dání kó tó mọ ohun tó tọ́ láti ṣe. Gbogbo ibi ni wàá ti kọ́ ẹ̀kọ́ láti sòótọ́. Ó wá kù sí ọ lọ́wọ́ bóyá o fẹ́ sòótọ́. Òfin náà sì ń dúró dì ọ́ bó o bá mú òótọ́ sọ yóò sí ọ síbàsíbò. Ṣadé Johnson wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo ti wà pẹ̀lú yín láti bí oṣù mẹ́fà o. Èmi náà máa ń fi ránṣẹ́ sí àwọn tèmi náà ní ìlú o. àjẹpẹ́ ayé kẹ́yìn kó pẹ́ ká jẹ́pẹ́ o. ẹ ṣé ìyá wa Ṣadé Johnson. Bóyá ọ̀rọ̀ tí mo sọ lánàá pé àwọn silent watcher kan tí wọn kì í fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ wọn náà ti darapọ̀ mọ́ wa ti pẹ́ ṣùgbọ́n mi ò rí kọ́ n ò tiẹ̀ rí nínú comment section. Ara àwọn silent watcher wa nù àwọn náà ti ń sọ̀rọ̀ òkè. Ó dá ilé tí ó mọ̀ tẹ̀lé at Ọba 853 wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, those women are not Nigerians, they are Biafrans. Over 90 of them in prison in Mali. We are tired of these people. Don't come for me o kò sí ẹ̀sẹ̀ tí ó come for you. Èròǹgbà yín lẹ́yìn kọ gbogbo èèyàn ló ní right láti kọ èròǹgbà bí. Ìlú táwa wà yìí lórí kan ní Ọ̀gbẹ́ni Bobby ìlú tẹ́ ti ní freedom ni. Ìlú tẹ́ ti ní freedom ni o. Speak as you want it. Bó bá mẹ́hẹ àjọ ṣàkíyèsí ẹ̀ á pàkíyèsí ara wa sí á sì jọ túnbẹ̀ sí kò jù bá náà lọ. You have a say here. Ó dá o ẹjẹ́ wá padà sí ọ̀dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ nínú ìròyìn àkójọpọ̀ fún tàṣálẹ́ ní tààràtààrà ẹ bá pín kó kálé kó kákó ẹ mọ̀ bá ń ká lọ. Abala ti confam ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀ láwà yìí o. Eléyìí tá a tún rí onílé tán ń pín kiri ìyá wa ló pín ránṣẹ́ sí mi ìkànnà àwọn ìyá wa ń bì ló pín ránṣẹ́ tá a bá dárúkọ àwọn ìyá wa ẹ̀yin bàbá wa náà ẹ máa pín fídíò ránṣẹ́ ká máa lò ó. Òun la máa lò lábala confam ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀ lónìí níbi tí wọ́n ti ní Trump sọ pé òun fẹ́ wá Nàìjíríà tó sì ń dọ́gbọ́n bẹ̀bẹ̀ pé káwọn ọmọ Nàìjíríà tó wà l'Amẹ́ríkà dìbò fóun pé òun máa tún Nàìjíríà ṣe òun máa mọ bóun ṣe máa lé àwọn olórí tí ò dá. Irọ́ ni o. Tẹ́ ẹ bá ń gbọ́ bàbá ńlá bàbá abracadabra mímí kì í tán pè ní AI rẹ o. Ẹ má jẹ́ kán fi AI gbà yín ẹ̀yin ìyàwó ẹ̀yin bàbá wa o. Ẹ̀yin èèyàn wa AI wọ́n lè lo picture yín kan ṣe bí ẹni tó ń sọ̀rọ̀. Picture náà lóyìí kò sí ìgbà kọ̀ọ̀kan tí Trump sọ̀rọ̀ pé òun fẹ́ wá Nàìjíríà. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ àkíyèsára o. Àyà ìdílé ó dáa èmi náà ní kí n dá nǹkan fún ni mo ní dá nǹkan fún ni mo lómi jíńjà ni mo mú bí àti tẹ́ ó dá ìyẹn ẹ̀wọ̀n káàbọ̀ padà o sálàáfíà lẹ́dẹ́ ẹ ti gúnlẹ̀ láyọ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó àmọ́ gbé yín wọ inú àkójọpọ̀ ròyìn báyìí níkọ̀ọ̀kan èjèèjì àmọ́ mú lẹ́sẹẹsẹ tí mo fi gbé yín débẹ̀ o ibà ròyìn náà ní o ibà gbé wọn débẹ̀ ibà kanjú abẹ́ǹkó ibà lọ go straight to the point ibà gbàǹkọ̀gbì ibà ìfẹsowápọ̀ èmi náà ní bá létéńté èmi náà ní bá sára wọlé o n ó wà máa gbé yín débẹ̀ ní ìsìn àjọ mọ́ léfò tí ẹ ti wá nǹkan fìdílé ẹjọ́ ẹ wá nǹkan fìdílé ní pápápá ẹ wá nǹkan olómi tútù nǹkan olómi wọ́ọ́rọ́wọ́ làwọn ń tẹ̀sán fún ní ìsìn ẹ wá nǹkan mímu sẹ́gbẹ̀ẹ́ ó lè jẹ́ lẹ́yìn dòdò ó lè jómi lásán náà ni bí wẹ́dà yín bá ṣe rí ni kẹ́ ẹ ṣe mú o according to your weather bó tútù bá mú lọ́dọ̀ yín irú nǹkan tẹ́mi mu ní ìsìn ní kẹ́ ẹ rọra mọ́ mu mo fi tajútajú díẹ̀ sí kékeré báyìí náà ni drop kì í ṣe nǹkan kan fún yàn a ní ìdí ẹ̀mí gbogbo ẹ̀yin bọ́nìgì tẹ́ǹgbọ́ wa ẹ ti mọ̀ wò pé ìwọ ọbọ̀ bí ìwọ náà fi tajútajú ọ̀dà lẹ́yìn náà bá dénú òtútù ẹ sì bí mo ṣe ẹ sì jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ náà wá ní gbogbo ẹ̀yin tí wẹ́dà yín bá gbóná nǹkan olómi tútù ní kẹ́ ẹ mú o ẹ mọ́ sì mú ṣúgà jù ó dáa kẹ́ ẹ wá wà nǹkan panu sí i kémi wá mọ́ bọ́ sójú iṣẹ́ kẹ́ ẹ mọ́ jẹ gbádùn kẹ́ ẹ mọ́ fi gbádùn sáyẹn bó a sì jó oúnjẹ náà ẹ bà àwọn míì tiẹ̀ láwọn jẹba àwọn fi ń gbọ́rọ̀ yìí gbogbo tó bá ká mọ́ yín lọ́wọ́ oníkẹ́ ẹ mọ́ fi gbà. àkọ́kọ́ tá a mọ̀ gbéra wa débẹ̀ ní ọ̀rọ̀ tó ń járe ìran yìí ó mi ò gbàgọ̀jẹ̀ mi ò gbàgọ̀jẹ̀ sẹ́ àní kò gbàgọ̀jẹ̀ àní mi ò gbàgọ̀jẹ̀
ní ọ̀rọ̀ tó ń fa òwòwò láàrin àwọn aṣòfin o àti presidency o ṣùgbọ́n kété tí ààrẹ tán ṣe speech wọn tán lánàá náà ti fò wọ́n ti kó nàìjíríà ó wá ń jọ bí ẹni pé igi dá ẹyẹ fò ṣùgbọ́n wọ́n ní gbogbo ibi táàrẹ bá wà náà wọ́n ní ọlùdé tán gbà ọlùdé tán ráàyè ṣiṣẹ́ ni o ọlùdé tán ráàyè ṣiṣẹ́ Shettima under my foot òun lè mọ báwọn ìjọba pẹ́pẹ́pẹ́ lọ nàìjíríà kó mọ̀ mọ̀ gapá kó mọ̀ rò pé òun ti dórí oyè òun ló kàn òun lè pàṣẹ torí láàrin 2 weeks tí ààrẹ ò sí léhùn tó bá jẹ́ pé wọ́n fún un ní power tán kọ̀ǹfàmù ẹ̀ pé agbágbára lé ọ lọ́wọ́ ààrẹ fẹ́rẹ̀ rẹ́sìkì ààrẹ ò ní bọ́ dá sí nǹkan kan yóò ṣe bẹ̀bẹ̀ káàrẹ tó dé ṣùgbọ́n wọ́n ní ààrẹ lè mọ̀ ṣiṣẹ́ nínú ọlídé tán lọ ní UK ẹ̀yin ará UK ẹ kú àmójúbà ààrẹ Tinubu o ṣe ti mọ ibi tán dé sí ọ̀pọ̀lọpọ̀ tó ti ẹ̀ ń gbé látànà àgbà táwọn ti rí láyé ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn tí ààrẹ ti farahàn nínú fọ́nrán kan tánà rí ní St Mary náà ti mọ̀ pé ààrẹ ń padà bọ̀ mọ̀ ní bó lẹ̀ ṣe mọ̀ kí ló ààrẹ yìí lẹ̀ sọ wọ́n láàrẹ àwọn ni wọ́n ní bó ṣe rìn gbogbo ibi tó bá rìn sí kí ló fà á tó fi lọ UK wọ́n ní gbogbo ẹ̀ làwọn gbọ́dọ̀ mọ̀ wọ́n ní bí àwọn ààrẹ míì ṣe mọ́ ń ṣe nù wọ́n mọ̀ sọ ibi tán ń lọ èyí tó bá kàn fẹ́ wá mú security dání náà máa sẹ́nu kù lórí ẹ̀ lọ́rọ̀ kan ààrẹ ò sí Nàìjíríà mọ́ o ṣùgbọ́n ọ̀rọ̀ tán sọ́ọ̀lẹ̀ òun làwọn èèyàn sì ń dá lé lórí báyìí o pàápàá jùlọ ilé ìgbìmọ̀ asòfin kékeré ẹni bàálù tán wọ̀ lọ èmi ò mọ bàálù tán wọ̀ lọ bóyá eléyìí tán sẹ́ ẹ̀rà ni àbí ẹni èèyàn ṣá ẹ̀rẹ̀ gúgù ẹ̀ ẹ̀rì bàálù tá ààrẹ wọ̀ lọ bóyá eléyìí tán sẹ́ ẹ̀rà ni bóyá jet presidential jet tán ṣe presidential jet tán sẹ́ ẹ̀rà lẹ́ ń béèrè lọ́wọ́ mi agbọ́pọ́n ti rà ìyẹn ò sí nǹkan kan ẹ jẹ́ àpadà sílé ìgbìmọ̀ asòfin jàre eléyìí ń dá wàhálà lẹ̀ ẹ mọ́ gbéborùn jù ẹ ti fẹ́ fà mí sí rìn wọ́n wá ní o wọ́n ní má fi nù mí mo mọ̀ jẹ́ wọ́n ní ilé ìgbìmọ̀ asòfin kékeré House of Representatives yarí mọ́ presidency lọ́wọ́ ìyẹn ààrẹ Tinubu wọ́n ní ilé sanmídùnjoyè lọ bẹ́ẹ̀ bá fáwọn olóyè ẹ fáwọn olóyè gidi èwo ni kẹ́mọ́ dọ́gbọ́n àdọ́gbọ́n mọ́ sọ wípé kò tọ́ sí ọ mo kàn fẹ́ fi tọ́ lẹ́nu wò ní o wọ́n lẹ́ ń fẹ̀gbin lọ àwọn ni kí ló dé bẹ́ẹ̀ náà ní ilé ìgbìmọ̀ asòfin àgbà náà ìyẹn sínéètì wọ́n ní kàn tiẹ̀ mọ́ sọ wípé ilé ìgbìmọ̀ asòfin kan kéré ìkan tóbi wọ́n ní the same thing òfin kan náà làwọn jọ ń ṣe àwọn kan tiẹ̀ sọ wọ́n ní number 3 citizen Akpabio tó jẹ́ senate president by the virtue of his post wọ́n ní speaker House of Assembly náà wọ́n ní the same seat náà jọ wà wọ́n ní number 3 ni ṣùgbọ́n àwọn kan ní number 4 wọ́n lòun ló tẹ̀lé Akpabio àwọn kan ní wọ́n jọ wà lórí ìjókòó ní bọ́ọ̀lù èèyàn méjì ó ṣe máa pín ìjókòó kan náà a jẹ́ pé nọmba 4 náà wà wọ́n kàn fẹ́ wá wàhálà ni wọ́n wá sọ àwọn Nàìjíríà kan náà tó wá ń sọ wọ́n ló fẹ́ jọ ọ̀rọ̀ polytechnic àti BSc pé wàhálà tó máa dálẹ̀ náà nù tán pè ní dichotomy wọ́n ní wọ́n fẹ́ dá wàhálà yìí lẹ̀ wọ́n nítorí wípé bọ́n bá ti gbọ́ ilé ìgbìmọ̀ asòfin tán bá ti gbọ́ ilé ìgbìmọ̀ asòfin tó jẹ́ senate wọ́n ní wọ́n máa ń rò pé bóyá wọ́n ní agbára tàbí wọ́n ní value ju ilé ìgbìmọ̀ asòfin kékeré lọ yẹn House of Rep wọ́n wá ń sọ wọ́n ní oyè tí ó yẹ kán fún ọ̀gá àwọn wọ́n lòun náà gbélé adájọ́ àgbà pátápátá tọ́sẹ̀ èèyàn sí pò ń jẹta yìí ìyá wa kékeré ẹkùn wọ́n ní oyè tó tọ́ sí aráàwò náà gbé fún aráàwò wàhálà bá fẹ́ so wọ́n wá ń tó níkọ̀ọ́kẹ́ èjèèjì wọ́n ní ààrẹ ní number 1 citizen wọ́n ní igbákejì ààrẹ Shettima under my foot wọ́n lò ní number 2 citizen wọ́n ní number 3 citizen ní senate president Akpabio wọ́n ní ẹni tó yẹ kó tẹ̀lé ní speaker of the house number 4 wọ́n ní GCON oyè GCON ló yẹ kí wọ́n fún speaker náà wọ́n ní wọ́n wá fún speaker ní CFR tó kéré sí GCON wọ́n wá wo number 5 wọ́n ní ẹni tó yẹ kó jẹ́ number 5 òun náà ní adájọ́ àgbà pátápátá lórílẹ̀‐èdè yìí tó sì jẹ́ wípé ìyàwó kékeré ẹkùn náà wà ń pò yẹn wọ́n ní wọ́n wá fún speaker wọ́n kàn ti èrún sí speaker pé àwọn ò ní gbà ó pé ó bu àbùkù lu àwọn wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn àmúfọ́nrán wọn wá fún yín bẹ́ẹ̀ náà mẹ́nubà wọ́n ní nígbà tí Ọ̀gbẹ́ni Gbàjàbíàmílà tó ń jẹ́ speaker of the house wọ́n ní bá ṣe fóònù náà nù láyé Buhari wọ́n ní CFR náà fóònù náà wọ́n ní ṣùgbọ́n òye ò tètè yé wọn ẹ̀mọ́ gbọ́ àwọn tí ń ṣòfin àwọn náà ń ṣe òfin o òye ò tètè yé wọn wọ́n ní ọpẹ́lọpẹ́ minister of aviation ní ìsìn torí ẹ̀ mo ṣe ń béèrè pé minister of aviation sáànù lámọ̀ sí ìbàdá kó lọ ṣe sẹ́nítọ̀ gan wọ́n lòun ló túmọ̀ òfin yẹn ló jẹ́ kí ojú là káwọn èèyàn mọ̀ wípé béèyàn bá ti wà nípò number 1 number 2 number 3 àti number 4
títí dé number 5 GCON ló yẹ kán fún wọn. Kí ló dé tẹ́ wá ń yọ speaker lẹ̀ pé ṣé speaker kéré nú ayé ni. Bẹ́ẹ̀ náà ni nínú àtótónu tí kan nínú àwọn House of Rep tó ṣe ó ní bọ́bá wò dáadáa ó láwọn pọ̀ ju àwọn senate lọ. Ó lẹ́lẹ́kejì ó láwọn súnmọ́ aráàlú ju àwọn senator lọ. Ẹ gbọ́ mélòó nínú wọn lẹ rí tán padà wálé àwọn House of Rep yín ṣé wọ́n súnmọ́ yín ṣé wọ́n ń ṣe nǹkan sí constituency ṣé lóòótọ́ náà súnmọ́ yín wọ́n láwọn súnmọ́. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ bá ń tẹ̀sí ilé agbára pápápá ẹ mọ́ fà kó ṣòfò. While expressing our gratitude to Mr. President for recognizing and honoring the leadership of the National Assembly, we note that the conferment of the title of Grand Commander of the Order of the Niger on the President of the Senate and the conferment of the Commander of the Federal Republic, CFR, on the Speaker of the House of Representatives and Deputy President of the Senate perpetuates the inappropriate subordination of the Speaker to the President of the Senate. The Speaker is the fourth in protocol. CGN comes after. Today, the CGN is given the award, the honor of GCON. I think there is some mismatch. For the public to know that this House is not subservient or inferior to the Senate, from our lawmaking process, there is no single chamber that can make a law. Part of the corrections that you've asked for, the constitutional correction about the order of protocol, it has to be number 3 citizens, the Senate President and the Speaker. This injustice has gone on for too long. It is not something that has happened only on this administration, but it's an institutional error. In 2022, Ahmed Lawan, who was Senate President, was conferred with GCON, Speaker of the House, Adam CFR, same as the Chief Justice of the nation. Why are members of the House protesting this time? Well, democracy is a journey. You will recall that there was a time in the history of our country that service chiefs were only confirmed by the Senate, because nobody knew about that until a young man called Festus Keyamo SAN read the letter of the law, interpreted it, went to court, and the court said, yes, this is the true position. So today we have a different set of lawmakers who understand the position of the law, who understand the Constitution. This is not about any individual member of the parliament. It is about the institution of the House of Representatives. And today, by the special grace of God, we have been elected by our people to represent them and to defend that institution which we represent. So, in the wisdom of the parliament, I moved the motion on behalf of my 249 colleagues who initially signed the motion. But when the motion came before the floor of the House, the entire House, people who didn't sign the motion yesterday and this morning, quickly rushed to sign the motion. So it was a holistic, it was a collective decision of the entire parliament. And let me just add that the issue of the national honor of CFR is just one of the numerous issues raised in the body of that motion. Because the institution of the House of Representatives for quite some time now, since we came on board as young parliamentarians, we realized that people have continued to make this erroneous mistake to say one is the upper house and one is the lower house. You see, by virtue of architectural design of the parliament, we sit on almost the same plane. So it's very difficult to understand which one is higher or which one is lower. In terms of population, we understand that we have 360 members of the House of Representatives. In terms of proximity to the masses, we are closer to our people. And going back to Section 47 of the 1999 Constitution as amended, it is explicit, clearly stated that there shall be the National Assembly, which is an arm of government, and the National Assembly shall comprise of the Senate and the House of Representatives as two equal chambers. So there's no one that is above the other, and there's no one that is. I hear you clearly, Honorable Agbese. To the other. Ẹni tó gbé àbákalẹ̀ rèé o tó mú fún mọ́sàn ní ilé ìgbìmọ̀ asòfin wípé kí ló dé tí wọ́n ń ṣe yán bí ọkà tí ààrẹ tí wọ́n ń fún ọ̀gá àwọn lóyè yẹn Tajudeen Abbas tán ń fún ní oyè kékeré tán sì wà ń fún ẹni tó yẹ kó wà lábẹ́ ní oyè ńlá. Ní oníròyìn iléeṣẹ́ TVC wọ́n bi léèrè wípé ọ̀gbẹ́ni tó mú fún mọ́sàn honorable ṣé bí oyè yìí ṣé bí discretion ààrẹ ọgbọ́n orí ààrẹ ni ààrẹ fi ń fún àwọn èèyàn lóyè gẹ́gẹ́ bó ṣe wà ní ìwé òfin kì í ṣe wípé dandan èèyàn kan àbí ipò kan pé ńgbà àti Gbajabiamila àti Lawal tí Lawal jẹ́ senator president tí Gbajabiamila sì jẹ́ speaker ṣé bí ńgbà náà wọ́n fún Lawal ní GCON wọ́n sì fún ọ̀gbẹ́ni Gbajabiamila ní CFR tí ó sì dá wàhálà lẹ̀ ó sì wá jẹ́ nísìn lẹ́yìn fẹ́ mọ́ dá owó wulẹ̀.
àti pé ìkáwọ́ ààrẹ ní agbára láti fìyàn jẹrú oyè ìwà àwọ́ọ̀dù ni bó bá ṣe wù ní ó ṣe ṣe ẹ̀yin wá ń béèrè wípé kán upgrade kán gbé sókè díẹ̀ sí oyè tán fi tán wọ́n ní wọ́n ṣe bẹ́ẹ̀ ẹjẹ́ wá gbọ́ ìdáhùn tó fi dáhùn. You will recall that sometime in the history of this country, private individuals like Her Excellency Okonjo-Iweala, Alhaji Aliko Dangote, Chief Mike Adenuga were conferred with some of these national honors. So what we are asking for is not too much. We are asking that the institution of the parliament should not only be respected, but we as parliamentarians should also seek, to protect and promote and project the image of the parliament that we represent today. Mr. President used to be in the parliament before. He understands some of these issues. And what we have said is that where Mr. President has not been properly guided, there's also room for amendment. And what we are asking for is for the right national honor to be given, not just to Mr. Speaker, but even the Deputy Speaker of the House of Representatives. We are saying that if the law setting up this country, the 1999 Constitution, which is the guiding philosophy of our day-to-day activity as a nation, says that we have two chambers, and that both chambers are equal, and there is no inequality between the two chambers, that the leadership of the National Assembly, the presiding officers of both chambers are equal and should be accorded the same respect, the same recognition. And look at it again. You give national honor of CFR to the Speaker, who is recognized by the Constitution and the protocol list, which is a question of law, as the number 4 citizen. And you jump the number 4 citizen to go to number 5, which is the CJN, to confer a national honor that is higher than what you have given to number 4. How do you explain that in terms of morality? náà ni lórí ọ̀rọ̀ presidential speech fún October 1st ìyẹn fún independence ẹjẹ́ agbọ́n tí arákùnrin ọ̀mọ̀wé làwọn àwọn ọmọ ọkọ̀ script ni ẹjẹ́ agbọ́n tán sọ nípa script tán náà kó fún ààrẹ wò wípé script yẹn kò làmìlaka rárá pé àwọn lè kọ́ àwọn tí ń bá ààrẹ ṣiṣẹ́ ní iṣẹ́ script kíkọ wípé àwọn tó kọ script ààrẹ yìí wọ́n ní wọ́n gbá foul ní o wọ́n ní over the bar náà gbá bọ́ọ̀lù wọn sí àti wípé àwọn nǹkan kan wà tó yẹ kí ààrẹ mẹ́nubà nínú script wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ń béèrè lórí ọ̀rọ̀ presidential jet tánà rà orí ọ̀rọ̀ yacht yẹn ọkọ̀ ojú omi tó bá owó iyebíye wá wọ́n ní ààrẹ ò mẹ́nubà nǹkan kan nú ẹ̀ wọ́n ní ṣé bí presidential speech ṣe máa ń ríre ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn. He might also have done in that speech is to say that we are also not unaware that the preponderant feeling of the Nigerian is that we have not identified with the sovereign of the people. I'm not aware that there's so much criticism about my getting a new jet. While I understand the feelings of Nigerians, that at this stage in our national economy, the office of the president had to get a new jet. But this is the situation which informed it. And then he concludes that thought with, it will be a disaster if there's an air mishap with the president on board. We have 8 planes. I don't know how many planes they have, but we have, for example, 8 planes in the national fleet. And we have made arrangement, or we have sold off 6 of them. We have sold off 4, and from the resources, we hope to recoup some of the cost of the new plane. But it is important that a president of a nation like Nigeria, easily the largest African nation, easily the largest black nation in the world, they should have a plane which is beyond reproach. I apologize for the timing of the purchase, but it was something we couldn't avoid. That would be such a feeling. That would be a democratic leader, not an imperial majesty. Well, I mean, so I think the president's speech writers will, I wish they're watching this program. I'm sure they can learn a thing or two. They are, But let's take a look. They can come to me for tutorials, free of charge. Free of charge as my patriotic duty. Ó dá o Ọlọ́run ó bọ̀ parí ìjà àwọn bí ó bá sì parí àwọn náà mọ̀ àwọn ọmọ Nàìjíríà ò tiẹ̀ fẹ́ kíjà parí wọ́n fẹ́ kí ìjà wọn máa léke sí ni kó máa léke ń kà wípé bọ́ bá ń jà torí àwọn náà wọ́n lẹ́tọ̀ọ́ wọ́n sì wà yẹn wọ́n lè dé lọ́la ń sìn kán láwọn fẹ́ yọ president wọ́n lè dé lọ́la ó kàn jẹ́ wípé wọ́n lè dá sí láìsí senate òfin táwọn bá ṣe senate náà ó tójú bọ̀ ṣùgbọ́n àwọn Nàìjíríà wá ń sọ pé duplication of work rèé duplication of career ni bẹ́ẹ̀ bá kàyé àwọn tó wà ní ilé ìgbìmọ̀ asòfin kékeré wọ́n ní bẹ́ẹ̀ bá ń wò ó ní kọ̀ọ̀kan èjèèjì wọ́n ní iye àwọn pọ̀ ju senator lọ wọ́n ní 360 ní gbogbo àwọn senator ò ju wọn mọ́ ní 109 wọ́n ti ẹ̀ tó 110 gan kò ẹyọ kankan fi wọ 110 pé double plus làwọn pé bẹ́ẹ̀ bá sì ń wo báwọn ṣe súnmọ́ aráàlú àwọn súnmọ́ aráàlú ju sínétọ̀ lọ pé sínétọ̀ wọ́n ní àwọn súnmọ́ aráàlú ẹgbọ́sán súnmọ́ yín ìyẹn àwọn house of rep
àwọn èèyàn wá ní kí ni iṣẹ́ wọn gan láwọn méjèèjì nígbà tá a bá ka gbogbo wọn lápapọ̀ tá a wá sọ wípé 109 plus 360 ó jẹ́ 469 gbogbo kí ló dé tá a ní ilé kí ló dé tá a ní parliamentary méjì àwọn lawmakers kí ló dé tá a ní upper house and ìdí tán sì ṣe máa ń ní láwọn orílẹ̀-èdè míì ni wípé wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ àti wípé bá wá ń ṣe òfin wọn yàtọ̀ síra báwọn kan bá tọwọ́ bọ̀ lókè ó sì jẹ́ ìsàlẹ̀ náà ni òfin ti kọ́kọ́ wá wọ́n gbede òkè náà tó bá ti jẹ́ wípé òfin tó ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè pátápátá ni wọ́n gbede àwọn méjèèjì náà jọ gbé yẹ̀wò wọ́n máa scrutinize ara wọn ni ìdí tán ṣe gbé kalẹ̀ nìyẹn pé tí nǹkan kan bá escape ní ọ̀dọ̀ àwọn senator bóyá for example wọ́n fẹ́ impeach president ẹni ó ṣe wá jẹ́ impeachment mo fi ṣe example n tó wù mí kí n fi ṣe example nù bóyá for example wọ́n fẹ́ impeach president wọn ò kú dárúkọ orílẹ̀-èdè tó fẹ́ impeach torí n tó ń ṣẹlẹ̀ láàrin presidency àti house of rep èyí ó lé o yóò lẹ́yìn o for example jàre àpẹẹrẹ kádọ́ fẹ́ impeach president tán bá ti múfù motion tí gbogbo wọn sì fọwọ́ sí nílé ìgbìmọ̀ asòfin kékeré wọ́n ní àwọn pa àwọn kékeré mọ́ ní house of rep wọ́n ní wọ́n gbọ́dọ̀ gbé àbá yẹn náà dé senate táwọn senate náà bá ti wá deliberate lórí ẹ̀ tán náà debate lórí ẹ̀ tán fọwọ́ sí ìgbà yẹn náà tó lè impeach president wọ́n á wò wípé wọ́n ṣe kúkú kó gbogbo wọn pọ̀ àbí kán kúkú scrap senator tó ráàrí láríjà wọn láwọn náà ti di puppet fún presidency bóyá torí pé presidency ò sì rí àwọn ti house of rep mú ni àbí kí lẹ lérò kán kúkú scrap senator àbí kán scrap house of rep lẹ́fẹ́ kí senate wà ń bẹ̀ ẹ bá ń kọ́nu comment section èwo lẹ́yìn fẹ́ torí ntẹ̀mí fẹ́ mi àtàyà èmi fẹ́ kán scrap àwọn senator káwọn rep àbí kán da àwọn senator yẹn kán da àwọn mọ́ rep káwọn rep kúkú mọ̀ síjọba kán mọ̀ sí parliament wọ́n kúkú pọ̀ àwọn sì làwọn èèyàn náà represent àwọn èèyàn federal constituency ní senate represent nítorí ẹ̀ náà ṣe ń tẹ̀lé ààrẹ Tinubu ṣùgbọ́n àwọn tó represent state gangan tán wá láti state federal gbogbo kò sí state tí ò ní federal constituency tiẹ̀ gbogbo àwọn senator tẹ̀rí yẹn constituency tán ti wá amòfin federal ní interest wọn tí Tinubu náà máa ṣe o àwọn tó sì ń ṣe ti yín lóòótọ́ tó jẹ́ state yín náà ti wá constituency state gangan bóyá kan kún mójútó àwọn yẹn ara tí ẹ̀rù ṣe ń bà wọ́n lórí ìjọba ẹlẹ́kùnjẹkùn nìyẹn ṣùgbọ́n àwa ò wá tẹnu mọ́ ọ̀rọ̀ ẹlẹ́kùnjẹkùn bíi àwa fẹ́ gba òmìnira nísàn ni Yorùbá nìsàn kì í ṣèjọba ẹlẹ́kùnjẹkùn lóòótọ́ tó bá jẹ́ pé ìjọba ẹlẹ́kùnjẹkùn náà kọ́kọ́ fẹ́ ṣe a fi súnmọ́ lé ni ṣùgbọ́n sàn láàrin ajẹ́nimú ní pẹkọrọ àwa ò gbé àjẹ́ndà ìjọba ẹlẹ́kùnjẹkùn dání ìjọ gbogbo tí Ọlọ́run bá sàmà ṣe bí ó bá ṣe tò láàrin ara wọn àwa ò tẹnu bá wọn tó gbé dání àníkan mọ́ gbé nǹkan ń tán bìlíìfù nú ẹ̀nu torí ẹ̀ làwọn náà ṣe ń parí pé wọn gbọ́dọ̀ tẹnu bá wa táwọn wá òmìnira mi ò tẹnu bẹ́yàn kankan o ń tó bìlíìfù nú ẹ̀ nìyẹn ó kú bẹ́ẹ̀ mi ṣe fẹ́ wín ní sóòlù ẹ̀ sọ́dọ̀ mi ń tẹ́mi bìlíìfù ó tọ́ ni bó ṣe bọ́rọ̀ ṣe rí nìyẹn kò ní ìdí ká máa ṣépè fún yàn kankan àbí ká máa bẹ́yàn kankan jà ẹni tó bá tẹnu àbùkù lù wá lórí struggle pa fẹ́ gba òmìnira òun ló yẹ káwa náà face ṣùgbọ́n àwọn tó ń fẹ́ tán jàdọ́dọ̀ wa tán fara kàn wá tán sọ̀rọ̀ àbùkù sí Yorùbá nation ẹ fi wọ́n lẹ̀ o n tó yé wọn nìyẹn o n tó yé àwa la gbé dání ó sì ti ń já wọn lójú báyìí a sì ń rẹ́rìn wíwọ ẹlẹ́kùnjẹkùn tẹ́ lẹ́ẹ̀fẹ́ yìí yóò fi sún àwọn amọ́bi tá à ń lọ ni bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ yóò fi sún amọ́lé ni ṣùgbọ́n àwa ò fẹ́ já kúkú lọ ní tààràtààrà ṣe bí Yorùbá náà ló ní sàn láàrin ajẹnimú ní pẹkọrọ ó sì wà nú átẹ́ẹ̀mù wa gbogbo gómìnà ló fọwọ́ sí ilẹ̀ Yorùbá átẹ́ẹ̀mù yẹn wípé ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká wà ní ìṣọ̀kan fún òmìnira ọ̀pọ̀pọ̀ yín ò mọ wọ́dìn sí átẹ́ẹ̀mù ẹ bá ń tẹ̀ sí stanza 3 ẹ gbọ́ stanza 3 dáadáa ẹ bá ń tẹ átẹ́ẹ̀mù yẹn sí ká gbọ́ stanza 3. ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ
jáyọpá a wà ní ìṣọ̀kan a sì ń wá òmìnira. Simple as ABC. Simple as ABC. Àwọn Haúsá náà ti sọ jí báyìí ní táwọn náà wà ní ìsinmi. Amúwá fún yín ní ìròyìn ẹ rántí. Mọ̀jẹ̀ kan tàn ọ́ o, kò sí tó sí òmìnira rẹ o, kò sí tó mẹ́ẹ̀ nínú kó owó òmìnira o. Ó dá o, way forward. Ìròyìn táwa mọ̀ mú wá sí etí ìmọ̀ ní ìsìn oní ti ọ̀rọ̀ Emirate o. Àwa kọ́kọ́ fọwọ́ kékeré mú ní àmọ̀pò tó yìí. Tẹ́ ẹ bá rí celebration ó ní nǹkan kan tó ń pè ní water salute wọ́n mọ̀ sí fún wọn. Àtàwọn èrò tán kọ́ gbé wọlé ọmọ Nàìjíríà náà kúnnú pléènì mu ní wọ́n ò mú fọ́nrán ìwá fáwọn èèyàn wa ti sọ̀rọ̀ lórí ẹ̀ lánàá ṣùgbọ́n wọ́n ò mú wa bẹ́ẹ̀ náà ń kọ orin ìyá Tóyìn Ṣèkà wọlé wọ́n ní ẹsẹ̀ wọn padà ìjà dẹ̀ títán mi ò mọ Ìjẹ̀bú sọ ni mi ò bá sọ Ìjẹ̀bú tán sọ sínú orin yẹn lọ́rọ̀ kan wọ́n ní bí yàbá ti parí láàrin lọ́kọláya kí ló kù kálárìnà kò yẹra kò yẹ̀bà oúnjẹ bẹ́ẹ̀ ni pé this has come to stay láàrin orílẹ̀-èdè méjì tí wọ́n jọ kọ́kọ́ gbomi ewúro síra wọn lójú ṣùgbọ́n tí wọ́n ti fi ìjà sẹ́yìn bí ìgbà tí eégún fi sọ ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà wá ń béèrè pé ṣé wọn ò ní tan àwọn ọmọ Nàìjíríà jẹ omi àlàáfíà tó tòrò padà yìí láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti UAE wọ́n ní sí àwọn ọmọ Nàìjíríà sán máa bùnmú ń bẹ̀ sán máa rere ń bẹ̀ àbí àwọn ti Dubai nìkan ni ó fèvọ̀ àmọ́ ìjọba Nàìjíríà dáadáa ara ìtaná mọ́ ṣe é sí ẹ̀yìn ara àtaná mọ́ wà lẹ́yìn tí báàlù náà balẹ̀ gà sí Muritala Mohammed Airport níjẹta ohun tí wọ́n ń pè ní water salute ni wọ́n fi kíra wọn kú oríire o wọ́n fọ́n omi sókè àwọn apá méjèèjì ti kẹ́kọ̀ọ́ wọ́n jọ pàdánù owó ni nítorí gbogbo ìgbà tí Emirate ò gbèrò wọ Nàìjíríà àwọn náà mọ ibi tó kù sí lára àwọn rówó pa tó bẹ́ẹ̀ gẹ̀ ọmọ Nàìjíríà rìnrìn àjò gan bẹ́ẹ̀ bá dé embassy ní ìsìn ẹ̀ mọ iye àwọn tó fẹ́ gba kíni ó ti ẹ̀jẹ̀ pọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀ràn fẹ́ rí ìsọlùdé ni ṣùgbọ́n ọ̀nà tẹ́pá level náà wà dápá level. Ní báyìí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu Minister of Aviation SANU ní àmọ́ tí SANU rẹ̀ ṣe ní Ministry of Aviation àmẹ́jọ́ tán rẹ̀ mọ́ àmọ́ bóyá ń dẹ́jọ́ ń bẹ̀ náà ni ó ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́rọ̀ lẹ́nu wọn. People are excited. People are happy that we are restoring relationship with the UAE, and that is why I took all the pain to go back there to sign a new BASA. I went there, we signed a new air service agreement, bilateral air service agreement, redefining our relationship altogether again, making it more healthy, making it more open, and for the benefits especially of the Nigerian people. Ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé omi tuntun ti rú ẹja tuntun náà ti wọnú rẹ̀ báyìí o ẹja gbọ́rọ̀ síwájú sí lẹ́nu Minister of Aviation. I can tell you that we also secured some kind of code sharing agreement. We told them that if they want to code share, our airlines should have the right of first refusal. So that is an expo I'm giving to. He said our local airlines should have the right of first refusal because there will be a lot of code sharing in this respect. Now, and as I speak with you, they are speaking with many of our local operators. I went with some of them. I'm sure you saw some of them in the pictures. Emirate is speaking with a lot of our local operators now, and that is also for the benefit of our local aviation industry. Ní báyìí ẹjẹ́ tara ṣàṣà dé ọ̀dọ̀ ICPC àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti àjẹbánu ní Nàìjíríà ẹgbẹ́ ICPC ti sọ pé owó tó lé ní bílíọ̀nù 13 tí àwọn kan lù ní pọ́npọ́ tán kó jẹ tán kómì kò sápò gẹ́gẹ́ bí owó wọn owó òlù wọn láwọn ti gbà padà nínú oṣù kẹsàn-án tá a lù tán yìí o. Alága àjọ náà Musa Aliyu ló sọ̀rọ̀ náà nílùú Àbújá tí wọ́n sí ojú ètò àjọ ọ̀hún fún ọdún 2024 sí 2028 pláànù wọn fún ọdún 4. Aliyu ní àwọn kò sinmi láti máa gba owó ìlú lọ́wọ́ àwọn tó ń jí owó kó bó tilẹ̀ jẹ́ wípé kò mẹ́nuba orúkọ àwọn tí wọ́n gba owó náà lọ́wọ́ wọn ìbá mẹ́nuba wọn ìbá jẹ́ àmọ̀ wọn sán sẹ́wọ̀n tí ẹ̀kan gbó lọ́wọ́ wọn tú wọn lẹ̀ ni wọ́n jí mi ìbọn ọ̀bà kọ́gbọ́n di eléyìí tán kó tẹ́lẹ̀ ó ní láàrin ọdún kan sẹ́yìn ICPC ti ṣe ọ̀pọ̀ àṣeyọrí nínú iṣẹ́ wọn underground ní iṣẹ́ tàwọn àdúrò wọn pariwo sí tàbí EFCC brother and sister nìyẹn twin brothers àṣìlẹ́pẹ̀ wọn twin sister àbọ̀mọ̀ ìyá kan náà ṣùgbọ́n àwọn ò pariwo síta àwọn tó bá sì ti dọ́dọ̀ wọn báyìí wọ́n máa ń mú wọn máa ń gà wọ́n lọ́rùn ni kò dàbí àwọn tán lé yàyà kiri tán rí yàyà mú kó tiẹ̀ jágbádá yàyà lọ́wọ́ wọn bá ó mọ̀ ga o. wọ́n láwọn rí bílíọ̀nù 13 owó ìlú tí àwọn kan kó sápò ara wọn gbà padà nínú oṣù kẹsàn-án nínú ọdún 2024 tá a wà yìí díẹ̀ lára àwọn iṣẹ́ takuntakun tí àwọn ṣe nìyí láti rí àrídájú pé
àwọn kò bá ojúṣe àwọn jẹ́ o. Ọ̀gá ICPC náà sọ síwájú wípé àwọn ń lo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé láti gbéná wojú ìwà ìbàjẹ́ láwùjọ Nàìjíríà. àgbọ̀pọ̀ lọ́dọ̀ EFCC ariwo lásán. Ó ní àwọn àtúntò wọ̀nyí yóò mú àwọn jẹ́ aṣáájú nínú àwọn tó ń lo ìmọ̀ ẹ̀rọ láti kojú ìwà ìbàjẹ́. Torí mi ò gbọ́ pọ́nfẹ̀sùn kan ICPC láti jọ́ yìí wọn ò gbọ́. Bákan náà ló mẹ́nu bà ohun tí wọ́n ń ṣe lórí ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn òṣìṣẹ́ wọn láti ṣiṣẹ́ wọn kó múnádóko. Aliyu sọ pé ìgbésẹ̀ yìí yóò ró àwọn òṣìṣẹ́ lágbára láti yanjú àwọn ìwà ọ̀daràn àti jìbìtì. Ó dáa kéèyàn kọ́kọ́ tún léṣe kó tó bọ́ ọ̀ta bó ń fẹ́ tún ìta ṣe. Ó wá parí ọ̀rọ̀ rẹ̀ pé ICPC ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ẹ̀ka míì bíi Anti-Corruption and Transparency Unit ACTU àti mo ti ẹ̀gbọ́n yẹn rí láti rí i pé ìwà ìbàjẹ́ di ohun àtijọ́ ní Nàìjíríà. Kí ló tàn dárúkọ EFCC? Bá a ṣe rí inú wọn ò rí kán dárúkọ EFCC o ẹ̀ńtán láwọn ń ṣiṣẹ́ pẹ̀lú láti dẹ́kun ìwà ìbàjẹ́. Ní pápá àpẹjẹ Asárédé Kwara o níbi tá a ti gbọ́ pé àlùfáà tá a mú wá fún yín pé àwọn ajínigbé àwọn méjì ni wọ́n ti wá gbà wọ́n báyìí 10 million lọ sísan o. Àwọn ajínigbé ti yọ̀ǹda oníwàásù ìjọ ECWA kìíní tí wọ́n jí gbé ní ìlú Ọ̀là ìpínlẹ̀ Kwara ẹni ọ̀wọ̀ Ẹ̀sùn Adéyẹmí lẹ́yìn ọjọ́ 5 tó ti wà lákàtà àwọn ajínigbé náà. mílíọ̀nù 10 náírà ni àwọn ajínigbé náà gbà kí wọ́n tó tú àlùfáà àjọ náà sílẹ̀ nígbà tó tiẹ̀ ti ń náwó pé ta ló ní mọ́tò ilé tó ní àlùfáà kejì ló ní ó dá kanlẹ̀kùn rẹ̀ jẹ́ àtẹ̀lé ọwọ́lé ó ṣe bí ẹni pé wọ́n nìkan ni nígbà tó ti ń lo mọ́tò wọ́n ti válù iye táwọn gbà lọ́wọ́ rẹ̀. Alẹ́ ọjọ́ Ẹtì tó rékọjá lọ yìí ni àwọn ajínigbé jí oníwàásù náà àti onímọ̀ ẹ̀rọ Adéyẹmí gbé ní ìlú Ọ̀là ìjọba ìbílẹ̀ Ìsìn ìpínlẹ̀ Kwara. Ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí àlùfáà náà Ọ̀gbẹ́ni Adékúnlé fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ajínigbé náà gba owó ìdóòlà ransom mílíọ̀nù 10 million naira kí wọ́n tó yọ̀ǹda oníwàásù 10 million naira láàkó yìí ní Nàìjíríà. Ó fi kún pé ẹnìkejì tí wọ́n jí gbé pẹ̀lú àlùfáà náà onímọ̀ ẹ̀rọ Adéyẹmí sá mọ́ àwọn ajínigbé náà lọ́wọ́ lásìkò tí wọ́n ń kó wọn lọ lẹ́yìn tí wọ́n jí wọn. Ó gbàgìrì lẹ́ni ẹlẹ́ni ó ti rò pé bẹ́ẹ̀ bá pọ̀ nǹkan ẹ̀yà pọ̀. Ó sá lọ Ọlọ́run yọ àṣàdùpẹ́ torí yọ ẹni ẹlẹ́ni ẹ̀nà bóyá lára ẹnìkejì náà ti gbẹ̀san báyìí bóyá 5 million náà bá gbà lọ́wọ́ wọn. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara Èjìrè Adéyẹmí ṣèlérí láti fèsì sọ́rọ̀ náà láìpẹ́ nígbà tí àyádọ́dọ̀ wọn. Ìwà ajínigbé ti wá gbilẹ̀ Nàìjíríà àti ẹ̀dùpẹ́ tán pa àwọn eléyìí torí àgbọ̀ àwọn kan tó yẹ pé bọ́n ṣe sanwó tán náà tún pa wọ́n. Ó mọ̀ ga o adúpẹ́ o pé wọ́n gbowó lọ́wọ́ yín o wọ́n sì dóòlà ẹ̀mí yín o. Àwọn ajínigbé tún ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Kwara bí wọ́n ṣe ń ya wọ inú ilé tí wọ́n sì ń jí àwọn èèyàn gbé. Wọ́n tún ya wọnú ilé ní nísìn wọn dúró kẹ́ wá bá wọn lójú títì mọ́. Ó ga o oníwàásù ìjọ ECWA kìíní ti ìlú Ọ̀là ẹni ọ̀wọ̀ Ẹ̀sùn Adéwùmí àti onímọ̀ ẹ̀rọ Adéyẹmí ni àwọn ajínigbé kí Ẹ̀sùn Adéyẹmí mọ̀ padà lé o kọ́mọ̀ tún padà wà bá. Kò sẹ́ni tí ń dáàbòbò yẹn ó dáàbòbò ra rẹ̀ Nàìjíríà ni o tó bá rò pé torí pé o ti sá mọ́ wọn lọ́wọ́ nìsín wọ́n ya wèrè o. Ó ṣàlàyé pé ilé àlùfáà ìjọ ECWA náà àwọn ajínigbé náà kọ́kọ́ lọ ka mọ́lé. Mo lérò wípé kò ní dájà lẹ̀ láàrin àwọn olùṣọ́ méjèèjì báyìí. Mo lérò pé ìjà ò ní pẹ́ ta àkọ́mọ̀dé pé ìwọ ló náwó lé mi ẹbí wọ́n ló ní mo wà lé ìwọ ló ní kinní kan kí ló tó sọ mọ́ pé mi ò sì ń lé ta ló ní mọ́tò ìwọ náà ń dá wọn lóhùn. Ọkùnrin ó wá jọ orin Daddy Showkey ẹjọ́ ta ló ní mọ́tò yìí SA777 gbé kúrò lọ́nà Daddy Showkey fẹ́ wọlé àwọn ajínigbé ló wọlé o. Wọ́n lọ sànù àṣàdùpẹ́ wípé wọ́n ti dóòlà ẹ̀mí wọn owó ti padà dé ṣùgbọ́n ìjà ó bẹ̀ẹ́lẹ̀ láàrin wọn o. Orí yóò mọ̀ di pé kí ló dé tó irú ìwà burúkú wo nìyẹn tó wá náwó lé mi òfẹ́ dánìkan jìyà òfẹ́ kan dánìkan jìyà ọbẹ̀ ṣe bí wọn náà wá jí gbé ìwọ wá nílé tèmi tó náwó ìbọn rí mọ́tò tiẹ̀ náà ń ta ni wọ́n sì ní kí n kanlẹ̀kùn Ọlọ́run bá wọn parí ìjà wọn ibi tán ti rówó àwa ò mọ̀ bóyá ìjọ ló dá owó o bóyá àwọn ẹbí ni àwa ò lè sọ o. Ó dá ilé ìta àmọ́ mẹ́nubà ní ìsìn ó ní ti ìbẹ̀rù bójó làwọn fi ń gbé ayé o. Ẹ̀yin àwọn ọmọ Áfíríkà kan tó wà ní Lebanon níbi tí ogun ti ń ṣẹlẹ̀ àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí o àwa gbọ́ lẹ́nu wọn. Àwa náà mú fọ́nrán kan wá fún yín láìpẹ́ yìí ó tiẹ̀ ti dẹ́lẹ́ẹ̀kejì báyìí tá a mú wá fún yín nípa ọ̀rọ̀ Israel àti Hezbollah
ọmọbìnrin tá a sì mú fọ́nrán rẹ̀ wá fún yín gbà náà lọ́hùn tá a ló wá láti Ethiopia ṣùgbọ́n ní ìsìn Fáráì lórúkọ rẹ̀ ń jẹ́ o akẹ́kọ̀ọ́ ẹni ọdún 27 ọmọ orílẹ̀-èdè Zimbabwe. Bàbá sọ̀rọ̀ ó ní orí tábìlì kan nínú yàrá òun ní Beirut ni òun máa ń kó àwọn ìwé òun sí àmọ́ lọ́sẹ̀ yìí báyìí ó ti ń gbáradì láti já kúrò ní Lebanon. Mo ti ń gbáradì nítorí tí n bá nílò láti sá kúrò ní ìlú yìí ní kíákíá. Fáráì ló sọ bẹ́ẹ̀ o. Fáráì ẹni tí a ṣe àyípadà orúkọ rẹ̀ nítorí ààbò. Fáráì yìí ó padà sí Lebanon ní oṣù kẹsàn-án fún ìparí ètò ẹ̀kọ́ onípò kejì nínú ìmọ̀ ẹ̀rọ mechanical engineering lẹ́yìn ìsinmi díẹ̀ nílé. Oṣù kẹsàn-án náà ló ṣe padà. Bógun ti bẹ̀rẹ̀ kó tó ogun náà mọ̀ọ́sẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó padà sí Lebanon pẹ̀lú èròǹgbà pé làásìgbò tó ń wáyé ní ẹkùn náà máa ti lọ sílẹ̀ àmọ́ láti ìgbà tí Hamas ti ṣèkọlù sí Israel ní ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2023 ní Israel àti Hezbollah tó jẹ́ ikọ̀ alákatakítí ẹ̀sìn tí Iran ń ṣe àtìlẹ́yìn fún àmọ́ tó fi kalẹ̀ sí Lebanon tó ń ju àdó olóró sí ẹnu bodè ara wọn. Ọ̀sẹ̀ yìí lágbára fún àwọn ará Lebanon nítorí wípé ọ̀pọ̀ èèyàn ló ti kú o. Nítorí pé ọ̀pọ̀ èèyàn ló ti kú bẹ́ẹ̀ náà ni 1,100 èèyàn ní ò nílé lórí mọ́. Ogun mọ̀dá. Iléeṣẹ́ ológun Israel ní àwọn ń ṣe àkọ̀tún ìkọlù sí gúúsù Lebanon àti agbègbè Bekaa pẹ̀lú èròǹgbà láti dojúkọ ikọ̀ Hezbollah tó ń sá pamọ́ sáàrin àwọn civilian. Ní ọ̀sẹ̀ tó kọjá èèyàn 39 ló jáde láyé tí ọ̀pọ̀lọpọ̀ náà sì fara pa o. Ẹ jẹ́ ká mọ ara bí ìmọ̀ lọ ìwọ gan tó tún wá padà ní oṣù kẹsàn-án yìí nígbà tó mọ̀ pé ogun ò tí ì lọ́lẹ̀ ságídí náà fi ń kàwé ni. Tí èèyàn mọ̀ ráàyè ìwé nú ogun lẹ́tọ́rà gan á fọ́dàgbè tí ò ní dúró ìwọ wá ń padà lọ. Ó jẹ́ tètè padà kó mọ́ dúró rọ́. Orílẹ̀-èdè Amẹ́ríkà gan UK Australia France Canada àti India ti ṣe kìlọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè wọn ò tí ì gbọ́ kí Nàìjíríà ṣe kìlọ̀ fáwọn ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀ o ó lè láwọn òràn wọn Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì. Àwọn ọmọ ilẹ̀ Áfíríkà tí wọ́n ń kẹ́kọ̀ọ́ ní Lebanon sọ fún oníròyìn pé àwọn kò mọ nǹkan tó yẹ kí àwọn ṣe ẹ sá lọ ẹ yá dànù. Nílé ẹ̀kọ́ gíga fásitì Amẹ́ríkà University of Beirut AUB níbi tí Fáráì ti ń kẹ́kọ̀ọ́ wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ lápapọ̀ tó jẹ́ ọmọ ilẹ̀ Áfíríkà wọ́n ní 90 ní gbogbo wọn o. Wọ́n ní 90 ní gbogbo wọn ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé ẹ̀kọ́ ọ̀fẹ́ scholarship náà bá lọ abájọ ọ̀gá o inú fún àyàfo ni wọ́n fi ń lọ ń kẹ́kọ̀ọ́ báyìí ṣé léèwé gan ó sì kọlọmọ sọ wa Ọlọ́run bá wa sọ wọn délé o oníkálukú yá àtètè kẹrù rẹ o èyí tó kéré jù èyí tó tóbi jù nínú ẹrù yín ẹ yá àtètè kó kẹ́sì kíni kẹ́ ẹ já padà léwu ẹni tó bá wà láàyè ní mọ̀ ń ráyè kàwé o. Ó dára ní pápá àpẹjẹ́ asáré dé orílẹ̀-èdè Israel kò jìnnà sí Lebanon á wà séèfù ń bẹ̀rù díẹ̀ torí Lebanon tá a wà yìí ìró òbọn ìró àdó olóró tá à ń gbọ́ yìí ń dẹ́rù báyàn. Ìjọba orílẹ̀-èdè Israel ti fi òfin de akọ̀wé àgbà àjọ ìṣọ̀kan àgbáyé UN Ọ̀gbẹ́ni Antonio Guterres pé kò gbọdọ̀ wọ orílẹ̀-èdè àwọn ọmọ o. Mínísítà fọ́rọ̀ òkèèrè lórílẹ̀-èdè Israel Katz nínú àtẹ̀jáde kan tó fi síta tọ́ka sí Guterres gẹ́gẹ́ bí akọ̀wé àgbà tó ń ṣe alátakò orílẹ̀-èdè Israel tó sì ń ṣe agbódegbà fún àwọn agbésùnmọ̀mí nínú ọ̀rọ̀ tó fi sí ojú X rẹ̀ lẹ́yìn tí orílẹ̀-èdè Iran rọ òjò 100 àdó olóró sí Israel amúwáfún ìlànà. Guterres ní òun bu ẹnu àtẹ́lù bí wàhálà ṣe ń fẹjú lẹ́kùn ilẹ̀ Lárúbáwá lágbàáyé pẹ̀lú bí wàhálà kan ṣe ń gorí òmíràn tó sì ní gbogbo ìgbésẹ̀ ogun wọ̀nyí gbọ́dọ̀ dópin ṣùgbọ́n kò sọ sí eléyìí tí Iran jù sí Israel ṣùgbọ́n lọ́dún tí Israel ti ń ju ṣùgbọ́n látìgbà tí Israel ti ń ju àdó olóró wọn ló máa ń tẹnu àbùkù lu àwọn wọn ló wá ń jọ bí ẹni pé ó ń ṣe àtìlẹ́yìn fún àwọn orílẹ̀-èdè Lárúbáwá tí wọ́n ń ṣe agbésùnmọ̀mí. Wọ́n ní àlàáfíà àti ìwà ní ẹkùn náà nílò báyìí àmọ́ ṣá kò tọ́ka sí ìkọlù Iran sí Israel ní pàtó. Ó wá ń jọ bí ẹni wípé kò kọbi ara sí Israel ó ń jọ bí ẹni wípé ó ní nígbàtẹ́yìn náà ti ń yìn nǹkan wọ́n wá yin tí wọ́n ní ìsìn ẹ fẹ́ mọ́ sọ̀rọ̀. Nígbàtí òun pẹ̀lú fi àtẹ̀jáde síta lọ́jọ́rú káàtì kéde akọ̀wé àgbà àjọ ìṣọ̀kan àgbáyé náà gẹ́gẹ́ bí ẹni èèwọ̀ lórílẹ̀-èdè Israel pẹ̀lú àsọyé pé ẹnikẹ́ni tí kò bá lè sọ ojú abẹ́ ń kó pé àyà yóò sojú abẹ́ ń kó ń tiẹ̀ nípa bíbu ẹnu àtẹ́lu ìkọlù orílẹ̀-èdè Iran lórí ilẹ̀ Israel kò lẹ́tọ̀ọ́ láti fi ẹsẹ̀ rẹ̀ tẹ orílẹ̀-èdè Israel. Ogun lẹ́tún fẹ́ dálẹ̀ yìí o tí Israel bá fi lè dojúkọ UN
ẹ̀yìn Israel sì ní Amẹ́ríkà wà kó má jẹ́ pé wọ́n fẹ́ fọ́ igbá ayán gan ní UN pátápátá báyìí o. Ó na ìka àbùkù sí Guterres fún ohun tó pè ní àwọn ìgbésẹ̀ tó tako Israel tó ń gbé láti ìgbà tí ogun náà ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ̀dógún ń mì Israel. Ìkọlù tí Iran ṣe sí Israel ní ọjọ́ ìṣẹ́gun ní àkọ́tún wàhálà tó ń wáyé torí Israel ti láwọn ò ní gbà nísìnyí o. Wọ́n ti láwọn á dá padà fún Iran náà sì ń lẹ́nu wọ́n láwọn ò ní gbà. Àjọṣepọ̀ Iran àti Russia ti múnádóko tá a gbọ́ ayé ọgbọ́n wípé Russia gan fẹ́ ṣe àtìlẹ́yìn fún Iran láti ní nuclear power. Gbogbo àgbáyé ní múra ogun lẹ̀ ṣùgbọ́n Nàìjíríà wọ́n ń ṣe kò kàn mí. Eléyìí tá a mọ̀ fi káde gbogbo ìròyìn ńlẹ̀ lónìí ìpàdé ọlọ́mọ ìlú ó ní ti ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìpínlẹ̀ Èkó ojú pópónà Èkó sí Badagry Èkó náà ní Badagry ó kéré tán èèyàn 10 ló pàdánù ẹ̀mí wọn o lálẹ́ ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kìíní oṣù kẹwàá wọ́n bá Independence lọ ìtàjẹ̀sílẹ̀ lóríṣiríṣi Nàìjíríà bí ò bá ṣe jàmbá ọkọ̀ yóò jẹ́ ti Keno àná la sì mú ìkan wá fún yín ti Niger State wọ́n sì ń sa àwọn èèyàn jáde nínú omi tí ò bá jẹ́ yẹn yóò jẹ́ tagbésùmọ̀mí ilẹ̀ Nàìjíríà tí wọ́n ń gba ẹ̀jẹ̀ jù àwọn ẹlẹ́sìn yóò sì rí nǹkan kan ṣe sí i. Ọmọdébìnrin méjì ọmọdékùnrin kan baálé ilé 3 àti ìyálé ilé 4 ni àwọn èèyàn tó dolóògbé gẹ́gẹ́ bí àjọ Lagos State Emergency Management Agency LASEMA ṣe fìdí rẹ̀ múlẹ̀ o nígbà tó ń ṣàlàyé nípa bí ìjàmbá náà ṣe wáyé. Ọ̀gá àgbà LASEMA Olúfẹ́mi Ọ̀kẹ́ Ọ̀sanyìntólú sọ pé mọ́tò Sienna tí nọ́mbà ìdánimọ̀ rẹ̀ jẹ́ BDG 342FS ìyẹn nọ́mbà plate ló ń bọ̀ láti apá ilẹ̀ Ìgbò ó sì kó èrò púpọ̀ sínú. Ọ̀gá LASEMA tẹ̀síwájú pé eré ni Sienna náà ń bá bọ̀ bẹ́ẹ̀ ló sì ṣe lọ kọlu ọkọ̀ akóyanrìn ńlá kan tó wà lójú ọ̀nà tó sì ti gba ìdajì ọ̀nà tán akóyanrìn tírélà ló lọ kọlù ó sì ti dẹ́kù tán láti east ilẹ̀ Ìgbò ló ti ń bọ̀ ó ti wá dẹ́kù tán. Àjọ FRSC tó ń rí sí ààbò lójú ọ̀nà ló dóòlà àwọn tó farapa gẹ́gẹ́ bí Ọ̀sanyìntólú ṣe wí o wọ́n ti di àwọn òkú 10 náà sínú àpò ìgbókùsí irú àpò tí kìíní sọ̀rọ̀ ó ti fẹsẹ̀ múlẹ̀ irú àpò tí Ruth Ògúnlẹ́yẹ sọ pé wọ́n máa ń fi òun sí tó bá ti gún lábẹ́rẹ́ kìíní tán láti fi ìbálòpọ̀ bá òun sùn òun rèé o. Ó sì rẹ̀ mí wá sọ́gọ̀. Ó dá ẹjẹ́ àmọ́ fi lè ṣe lọ àníírí jù báyìí lọ ibi tá a parí ẹ̀ sí lónìí. Ó ga ẹ̀mí ò láàárọ̀ ẹjọ́ ẹ̀yìn tèmi gbogbo ibi tẹ́ ẹ bá wà lórílẹ̀-èdè àgbáyé ẹ mọ́ rọra sí o. Ìkánjú pẹ̀lú sùúrù ọgbọ́gba ni asúré tètè ò ní jóyè. Arìngbẹ̀rẹ̀ gan ni ó mòye délé. Bàbá wa ló fi kọrin. Ìkánjú àti sùúrù ọgbọ́gba ni. Ẹ jọ̀ọ́ mọ́ káàmù ara rẹ̀ oríjú báyìí lọ Ọlọ́run fọ̀run kẹwọn àní rírú ẹ̀ mọ́ o ibà ròyìn náà ní o ibà gbọ́n débẹ̀ ibà yànnàná ibà sáré wọlé ibà nà ń bẹ̀ ibà kẹjọ abẹ́ǹkó ibà sísọ lójú eégún ibà ṣàlàyé ibà ìfẹsowápọ̀ ibà rìn gìnìgìnì tíkú mi àìtíkú yù ìròyìn lèmi fi ń tíkù yín mo ń gbé yín débẹ̀ gan ni mo sì mú séjì yín lé yín lọ́wọ́ torí ẹ tún wọkọ̀ lọ́la àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí wàá lówó tẹ́ fi ń wọkọ̀ àsìkò tẹ́ ń ná náà ni adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo orí tẹ́ ń fásìkò lẹ̀ mo dúpẹ́ o lọ́wọ́ ẹ̀yin tẹ́ ìwọ tó ń wò mí ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ yín gan wọ́n ní ẹ máa ń ṣe rí ìgbà tí ẹ wà ń dínà ni ẹjọ́ máa ń wò wọ́n ti ẹ̀ láwọn bàbá àti ìyá kan ní Amẹ́ríkà ń bẹ̀ wọ́n ní wọ́n máa ń dọ̀wẹ́kẹ̀ ni pé wọ́n wọ ọmọ rẹ Bobby wọ ọmọ yìí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àwọn àbótútù fà ń bí ó ti dé gan ni
fọ́ọ̀lù ti bẹ̀rẹ̀ ewé ti ń jábọ́ gbogbo ẹ̀ náà ti ń yẹ́lò báyìí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀rí pé yẹ́lò lèmi náà wọ̀ a lè rí jù báyìí lọ nínú ìròyìn lónìí oníyàn sí ọlọ́bẹ̀ sí gbogbo tẹ́yìn bá wà orílẹ̀-èdè tẹ́ bá wà gbogbo wẹ́dà gbogbo ìgbà àtàsìkò yóò bá yín lára mú o láṣẹ Ọlọ́run Èdùmàrè àkúrè pàdé nínú ìròyìn ọlọ́mọ ìlú mi lọ́la ẹ má wá gbàgbé ẹ bá wa pín kó kalẹ̀ kó kakò I love you and I see you tomorrow by God's grace.